Yes. ọkọ mi tó o bá ti kú ó ní orí ilẹ̀ òní kí n ṣe òun sí o mo tẹ̀ ṣe bẹ́ẹ̀ o orí bẹ́ẹ̀ di mi rẹ̀ o gbogbo àgbáyé ẹ̀bà mi orí bẹ́ẹ̀ di mi rẹ̀ o ẹ wo redeem church wà mí o redeem church máa ń síbi òdì náà ṣe síbi o. Yorùbá ló lọ tó bọ̀ kí n kú ní àwa Yorùbá lálọ tá a bọ̀ ta ní bí náà ò bá tán láṣọ ẹ̀jẹ̀ ò lè tán lẹ́ẹ̀kan náà ló dífá fáwọn ìyá méjì tẹ́ ń wò yìí lára àwọn tí wọ́n wó ilé wọn ní Òwòrò wọ́n ní excuse àwàwí tíjọba ń wá àtàwọn tí wọ́n jọ lọ́wọ́ nú ẹ̀ náà ni wípé gbogbo àwọn táwọn kọ́lé ságbègbè yìí wọ́n nílé onígini kò ṣeé wò tíná bá mú un yóò jó nǹkan yóò ba nǹkan jẹ́ wọ́n ní àwọn wá ń fi iye ìjọba tẹ̀yìn aráàlú pé irọ́ náà ń pa o pé ibi tó ń sin ọkọ ọ̀hún sí nìyẹn àti jọ́tán ti wọlé mọ́ lórí ló ń ti ń sun orí ìtẹ́ ọkọ ọ̀hún ló mà ga o ìjọba kẹ́ẹ̀tì ẹ̀ mọ́ láàánú lójú ẹ ti ṣe ń tẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe ẹ ti wọlé báyìí àwọn tẹ́ ẹ wá wọlé wọn náà kẹ́ẹ̀tì ẹ̀ wá fojú wípé kọ́ńtì ẹ̀ mọ́ nílé ń bẹ̀yẹn kankan wàá sọ wípé wọ́n wà lára àwọn tí ò rí ilé gbé ní Èkó ṣẹ́ẹ̀ ní ṣàánú fún wọn eléyìí gba omijé lójú èèyàn o ó sì kù díẹ̀ káàtó ẹ ti justify gbogbo ṣẹ́ láàbí tẹ́ ẹ lọ sí ń bẹ̀ ṣùgbọ́n ṣé kò yẹ kẹ́ ẹ tọ́jú wọn. mo kọ́kọ́ rò pé mò ń wo India fíìmù ni o kí n tó wá rántí wípé ìṣẹ̀lẹ̀ tàná mọ̀ ní níbi tí iná ti jà tó kọrin tó gba máìkì ó tan amplifier dé ọ́fíìsì wọn ní báǹkì UBA ìkànnà àwọn ọmọ wa náà ò sì ní láàánú o àná la gbéròyìn tínú wa ń dùn wípé kò sẹ́ni tó kú abẹ́rẹ́ ọlọ́run kò yọ o a ní kò sẹ́ni tó kú ṣùgbọ́n wọ́n ní ọmọ wa kan nù kan nìyí wọ́n ní ó ba èèyàn kan tó súnmọ́ wọn lọ́mọ rẹ̀ ṣaláìsí nínú ìṣẹ̀lẹ̀ ìmọ̀ ni n tó ṣẹlẹ̀ lánàá yẹn ó ní agbára o UBA ti wá sọ̀rọ̀ báyìí o kì í wá sí UBA nìkan bẹ́ẹ̀ náà la gbọ́ pé ilé míì tún jó lónìí ní Island ńbẹ̀ yẹn náà mo ní kí ló dé nígbà tí wọ́n sì ṣe iṣẹ́ ìwádìí níwọ̀nba lórí ti UBA office tó jó wọ́n ní rúùmù ibi tí wọ́n gbé àwọn kinní sólà tó fi ń tanná gbogbo àwọn kinní bátìrì tó fi ń tanná wọ́n ní rúùmù yẹn níná ti ṣẹ́yọ mo ní ara rẹ̀ gbẹ̀ kan nìyẹn já wá gbọ́ kí ni UBA sọ àti wípé ilé míì tó tún jó lónìí kí ló dé tí gbogbo ilé sì ń gbaná tán gba máìkì lọ́wọ́ ara wọn lẹ́kọ̀ọ́ kí ló ṣẹlẹ̀ ní Island ṣùgbọ́n àbọ̀ tí UBA jẹ́ fún wa náà ni wípé ìkànnà branch àwọn ní o kì í ṣe headquarter àwọn ò pé àwọn èèyàn ń pín ìròyìn káàkiri pé headquarter àwọn gbaná headquarter àwọn gbaná pé amóyé àwọn èèyàn ló ti kàn sáwọn láti ìlú òyìnbó káàkiri àgbáyé pé ẹ̀rù ń bà wọ́n pé kó affect nǹkan kan headquarter gbogbo àwọn fáìlì ló wà intact gbogbo system ló wà òkè wọ́n ní kànnà àwọn branch Island ní o n tán fẹ́ sọ sí rẹ̀ wọ́n ní investigation sì ń lọ lọ́wọ́ sì ń gbìyànjú láti establish fact àwọn fẹ́ dúró lórí òtítọ́ àtòdodo ṣùgbọ́n pẹ̀lú eléyìí tó tún wá jó lónìí òun làwọn èèyàn wá ní ìkéjẹ́ pé ìjáfara léwu kan kíyèsára o ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ńláńlá àwọn iléeṣẹ́ ńláńlá ìgàn àti eléyìí tí ò ńláńlá tó kéékèèké tó súnmọ́ wọn ọjà wà lágbègbè wọn anybody ló lè light fire anybody ló lè mú sìgá tán kó jù anyhow anything ló lè ṣẹlẹ̀ kí ni ìgbésẹ̀ tí gbogbo wọn gbé lérí àyẹn wípé tí nǹkan kan bá ṣẹlẹ̀ kó mọ̀ bá kí iná má bàa ràn ná iná ràn ó kọ ọmọ tí ó tọwọ́ beeru bírú lẹ́kan jàǹjà tí káòsì kan bá gbaná ń bẹ̀rù bó ni ò ṣe ní ràn kejì ṣé panápaná nìkan náà gbọ́kànlé nǹkan kan ó sáà wà bóyá wọ́n ti ní àwọn nǹkan kan táwọn gangan ó fi mọ́ paná kan tó dé ni o àbí nílé tán kọ́ gan kò sí ilé tán kọ́ńbì tán ìṣe fireproof sí kò sí ilé tán kọ́ńbì tán ìṣe fireproof sí kí ni ìgbésẹ̀ tán náà ti gbé. All these people that are there at the back, what were they doing? That's even a safety hazard. It actually is. Still in. Bíbá ìyẹn wá sáré dé agbègbè Mandela wọ́n níbẹ̀ ní plaza mi tó ti jóná o ní nǹkan bí aago 9 alẹ́ àná wọ́n ní ṣé iná tó jà ní UBA náà ló tún ṣẹ́yọ débẹ̀ wọ́n ní rárá o wọ́n ní mí ìlélẹ́ yìí o ilé yìí sì bá gbogbo plaza yẹn kánlẹ̀ pátápátá mo ní ní tá à ń sọ rí bẹ́ẹ̀ látún ti wá rí arákùnrin kan
tó jẹ́ ẹ̀rìbó ìtìránù àwọn ọmọ agbèrò rèé o ó ti mú nǹkan bóyá kó lóòsì ló mu oníròyìn wọ́n fẹ́ wá cover Crude ń ṣe bí ẹni wípé demonic power ó possess ẹ ó sì ń tí o tó bá lọ tí nǹkan kan ṣe aya ló ti tí o àwọn ọmọ Ìgbò tó ti mú ọ̀rọ̀ sọ wọn ní agbèrò pọ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀ṣẹ́ ó lè jẹ́ ọmọ Ìgbò náà nìyà. This is unbelievable. With this incident, Dr. Patti, no casualties have been reported as of now. And the cause of the fire is time that we're seeing a news central reporter being attacked like this on camera while covering a story. There was an incident from a year ago where a correspondent was attacked in Ojota while covering a hunger protest there. We did take this story. I'd like for you to tie both stories in quickly. Let's deal with the harassment of journalists. Whether the journalist is from News Central, or from Arise News, or from AIT, or from Channels, or from Silverbird, or from TVC. No journalist deserves to be harassed in the course of their duty. The job of the journalist is to report the news. And you find that part of the occupational hazard is that journalists are harassed, they are attacked, they are victimized because they are doing their job. Yes. Whether it is in Nigeria or on the streets of Gaza. Bọ́rá àbátí ẹ mọ̀ gbé alọ Gaza inú Nàìjíríà láwà ẹ mọ̀ bínú ẹ jẹ́ ń dá ọ̀rọ̀ mọ́ wọn lẹ́nu wọ́n ti sòótọ́ ọ̀rọ̀ ń bẹ̀rùn òótọ́ ọ̀rọ̀ sì kóró Èkó ńlá ti múra sí ọ̀rọ̀ yìí o lórí ọ̀rọ̀ agbèrò ọ̀nà agbèrò ṣùgbọ́n nǹkan tí àyà tún wá ń sọ fún mi ni wípé ó ní ọ̀gá mi ẹ mọ̀ dá wọn ti ń sọ pàgbèrò lóhùn ẹ jẹ́ ká da ọ̀rọ̀ síwájú sẹ́yìn ká dà sọ́tún ká dà sósì wípé arákùnrin tó wà ń bẹ ìkòjọ agbèrò lọ́dọ̀ ọ̀tún pé ó lè jẹ́ kan nú àwọn tí wọ́n ní ṣọ́ọ̀bù ń bẹ tó yẹ pé gbogbo ohun tí ń lọ nínú agbárí rẹ̀ náà ni wípé millions of millions ọjà òun ló ti bá iná lọ yìí òun ló ti jóná dànù yìí pé frustration ni kò mọ tí ó ṣe mọ́ ó lè jó ó ní àyà náà kàn ń ro ni o mo lóòótọ́ ni àyà yóò sì dáa fún ọ torí gbogbo àwọn títí ń pe arákùnrin ní wọ́n àrásì kìíní kan ẹ ń bá fẹ́ lọ cover nǹkan ẹ̀yin kọ́ lẹ lose oníròyìn tó fẹ́ lọ cover ìròyìn ló fẹ́ lọ gbé fún iléeṣẹ́ ìròyìn wọn láti tà láti ní àwọn làwọn kọ́kọ́ gbé breaking news ìròyìn ló fẹ́ lọ gbé àwọn tí nǹkan wọn bàjẹ́ wọn àti ìrèyàn bá wọn kẹ́dùn wọn àti ìmọ̀ bá wọn ṣe ìwọ tó fẹ́ lọ gbé náà ó ní bó ṣe ò kàn ní lọ́mọ halẹ̀ ńbẹ̀ kò oníròyìn ní ọ́ torí ẹni tí ọ̀fọ̀ ṣẹ̀ṣẹ̀ ó kàn dàbí kó fẹ́ kí Ọgbẹ́ni ṣe ń hàǹgì wálẹ̀ kéèyàn kan wá mọ̀ tí ó wá fi gisi máìgì ó nà sí pé ó yá mọ̀ bó ń sọ̀rọ̀ níbi tó ti ń gbìyànjú àti dóòlà ẹ̀mí ara rẹ̀ ẹ jẹ́ ká mọ̀ wo nǹkan ìsíra wa ẹ jẹ́ ká mọ̀ fi ọ̀rọ̀ ká mọ̀ fi rora wa náà kìíní kan Gaza ẹ ń bá lójú ogun náà torí ìkọ́fà ń bẹ̀ kò tí mọ̀ pé bóun bá dira nǹkan lè sóhun ń ló dífà àwọ̀ tó fẹ́ lọ síbi iná yẹn lè sì ń jò lọ́wọ́lọ́wọ́ ta ló fẹ́ lọ bí ṣé náà ló fẹ́ lọ ṣe interview tó fẹ́ lọ bèrè ẹjọ́ lọ́wọ́ náà ni èmi tún dárò ní o ẹjẹ́ á kó ń bẹ àtìgbà táìmù jù lórí ọ̀rọ̀ náà ó dá ẹjẹ́ á kó lẹ́kọ̀ọ́ ẹjẹ́ adébìn ní arábìnrin tẹ́ ń wò yìí ó ṣẹ̀ dé láti ìlú òyìnbó ni a sì gbọ́ nínú fọ́nrán yìí ó fẹnu ara rẹ̀ sọ pé òun ṣẹ̀ kọ́lé ni kí sì ṣe lé kékeré ó lóun ṣẹ̀ wà fẹ́ lọ sílé yẹn for the first time pé òun fẹ́ lọ mójú ajé kò ní sọ òun fẹ́ wo ibi tó ń da owó sí tó ń owó sí owó inú òjò owó inú yìnyín owó ìgbà sọ́mà òun fẹ́ lọ wò ó wọ́n ti fóun kọ́lé òun sì bá ń bẹ̀ lóòótọ́ ṣùgbọ́n wọ́n ríran sóhun wọ́n sọ pé báyìí kàṣà báyìí káwòdì mọ́ dá lọ o àwọn wo ni kóun wá kó lẹ́yìn ó ní kó igba arún mọ́lẹ̀ lẹ́yìn o ṣe báyìí kọ̀yìn síwájú kọ̀yìn sẹ́yìn fọ́ ẹyin mọ́lẹ̀ ó ṣàṣìṣe gbogbo ẹ̀ ó paná tó fẹ́ pa kó tó wá sọ̀rọ̀ ilé náà lẹ̀ ń wò ń sálẹ̀ yìí á tó rí ní ìsinyìí o. ẹ gbọ́ kí ló burú nínú tó ṣe kò sásọ pé kìrìsìtẹ́nì lòun kò sì ní mùsùlùmí lòun ó gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe ilẹ̀ wọn mọ̀ ń ṣẹ̀ṣẹ̀ ṣe níbí ni lẹ́dọ̀ kì í mọ̀ ṣe kékeré ẹni ẹlẹ́ni. I'm back to my house, the house I built, and this is my first time of seeing this house physically. May I not see trouble, may I not see pain, may I not die. Every weapon formed against me in this house shall return back to the sender. ẹ wo náà lẹ ti gbọ́ yẹn ogun tó bá mọ̀ lára tó bá wù ló lè ṣe adúró kó wọlé ṣùgbọ́n àrí fídíò bí tó ti wọlé àwọn èèyàn fẹ́ mọ̀ bóyá lè rẹ̀ ní ẹjá wá dé island bí tá a ti gbọ́ wọn ní
ìkànnù àwọn ewúrẹ́ yín ló bímọ wọ́n ní ìkànnù àwọn àgùntàn ló bímọ o wọ́n ní ó bí ẹran lẹ̀ ṣùgbọ́n tó jọ orí èèyàn ló gbé wáyé mo ní ẹ̀jẹ̀ àjọ wò ó nǹkan ṣẹlẹ̀ ń dúníyàn o. àyà ò tún ti fẹ́ mọ bá ń jiyàn kì í sórí èèyàn tó ò rí kó jorí èèyàn ni àyà lòun ò gbà ó ní kò tí ì fọ́ọ̀mù tán ni mo ní ó dáa ó fọ́ọ̀mù kò fọ́ọ̀mù tán àwọn ò tiẹ̀ ní dúró ń bì. If you are not unknown government, if you are a ESN, you are not allowed to carry this. If you are a police in the zoological country, you are not allowed to carry this in Biafra land. If you are a military man, you are not allowed to carry this in Biafra land. arákùnrin tẹ́rí tí ń halẹ̀ yìí ọlọ́pàá náà ló mú o ọlọ́pàá Nàìjíríà ló mú tí ń halẹ̀ mọ́ ara àwọn tí ń pera rẹ̀ ní kọ̀mándà ní IPOB ESN rèé o Yahoo the big Yahoo àbí kí náà pọ̀ kọ́ rẹ̀ náà gentle Yahoo mo ti rántí gentle Yahoo ni tó pa àwọn ọmọọṣẹ́ rẹ̀ méjì kan láìpẹ́ yìí tó ní nítorí pé wọ́n rè jalè pé wọ́n rè fìbọn jalè wọ́n ní ọwọ́ ti bà báyìí ó ti wà ní àkàtà àwọn army ìyẹn àwọn ọmọ ológun Nàìjíríà bẹ́ẹ̀ náà la tún gbọ́ wọn ní wọn náà ti pa àwọn kan náà ti pa ẹ wo adúrú bàbá àgbàlagbà tí ń bẹ̀bẹ̀ torí pé ó ń ṣiṣẹ́ fún ọlọ́pàá Nàìjíríà ọmọ Ìgbò náà ni ó náà dákúnlẹ̀ báyìí o gbogbo sẹ́lá àbí tán ń ṣeré ara ariwo táwa ń parí ńgbà náà wípé sẹ́ kí lẹ fẹ́ bọ́mọ Ìgbò fapọ̀ tẹ́lẹ̀ ń wómìnira ṣé bẹ́yìn ṣe ń wómìnira ti yín rè ṣé ẹ rí Sunday Igboho kó dá àwọn èèyàn síta kan ṣe báyìí rí ẹ mọ̀ jẹ́ àkóbára wa o. kò yàtọ̀ sí comedy skit lójú tèmi wà láìtàláì ẹ ń bá ní nǹkan ṣe tó serious kò ní máa gbé gbogbo eléyìí sójú àgbàgbé kò yàtọ̀ sí comedy skit wọ́n sàlọ́wọ́ ti bà á wọ́n ló ń fẹ́ra bí abẹ̀bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ní kì í kàn sí pé ọwọ́ bà lásán wọ́n ní ó gbégbò ńlá ó gbégbò gidi. ẹ jẹ́ kó lọ́dọ̀ ọ̀daràn ìjàre ẹ jẹ́ lọ South Africa ní pápápá ẹ ra àwọn méjì obìnrin méjì àti arákùnrin yẹn mọ̀ dáadáa òun làárẹ̀ wọn ní South Africa òun ló wá ń fohùn lẹ̀ tó sì ń sọ wípé òun bá ní ìṣẹ̀wọ̀n méjèèjì kó ń lù ú pé kán mú wọn wá kán arrest wọn pé òun fẹ́ fojú wọn hàn èèmọ̀ òun fẹ́ fojú wọn dán irin òun fẹ́ fojú wọn hàn màbó kí náà ṣe fún wọn fáwọn ọmọ ilẹ̀ san fáìn jù ni kí ló ṣẹlẹ̀ ẹ̀sìn tí wọ́n gbọ́ pé wọ́n ní àwọn ọmọ South Africa rèé ìdí òjìyàn lè rìn ni wọ́n máa ń ro ẹrù kínní kiri ni wọ́n lọ́jọ́ iwájú wọn lọ́jọ́ ẹ̀yìn wọ́n wá gbéra wọn lọ sí ojú pópónà mọ́rosẹ̀ wọ́n wá ń rè jùdì sàn ṣe kọ́ńtẹ́ǹtì ni wọ́n ní irú kọ́ńtẹ́ǹtì wo ni ìbáàjẹ́ káti ẹ̀ náà ń ṣe kọ́ńtẹ́ǹtì ìsọnù lélẹ́yìí mo ráwọn kọ́ńtẹ́ǹtì kan lẹ́nu ọjọ́ mẹ́ta lórí ẹ̀rọ ayélujára ó ṣe mí láàánú fáwọn ọ̀ràn yìí àwọn Gen Z àbí kí náà máa ń pè wọ́n àwọn Gen Z àbí kí wọ́n náà ti ní kán lé wọn kó ń lé nílùú ẹ wá lọ ń jùdì lójú pópó náà ẹ fẹ́ fi confuse distract àwọn tí ń wa mọ́tò ilé ìlágbára o àti padà sí Nàìjíríà bẹ́ẹ̀ náà ni wọ́n ń kí olódòdẹ káàbọ̀ sí dáadáa lẹ́dẹ́ mo ń retí kí n rí Wike nítorí ara tí mo lérò kò gbólódòdẹ wálé torí wọn parí líìfù wọn òun náà ni mo rò pé láti wá mójútó ọ̀rọ̀ ti emergency rule ṣùgbọ́n wọn ò rí Wike nú àwọn tó pàdé wọn ọ̀rọ̀ Wike kọ́lá wá sọ báyìí ẹ bá pàdé inú àkójọpọ̀ ìròyìn lónìí níbi tá a ti gbọ́ tààrẹ Tinubu ti fi léde wípé tó bá máa fi di aago 12 lẹ́yìn àwọn ti gbé ẹsẹ̀ kúrò lórí ọ̀rọ̀ Rivers wọn láwọn dúpẹ́ o Fubara ó padà sórí àga àlééfà ṣùgbọ́n wọ́n ní àga tí ó jókòó sí nísìn wọ́n ní kò ságbára ń bẹ̀ mọ́ Wike ti gbélé yìí tágbára rẹ̀ tí ó kún sọ́sọ́ tó lè fi ṣèjọba wọ́n ní Wike ti gbé lọ mo ní kó sáti rí nǹkan jókòó lé àjẹyìn lábọ̀nú àkójọpọ̀ ròyìn ẹja wa lọ sọ́dọ̀ ìkànnú àwọn arákùnrin lára àwọn tí wọ́n pedán orí ẹ̀rọ ayélujára rèé lórí TikTok níbi títí ń sọ wípé òun ṣe iṣẹ́ kéèyàn pòórá òun lè ṣiṣẹ́ kéèyàn pòórá tí àwọn tí ń ṣe fíìmù gan wọ́n ṣe perfectly ju eléyìí lọ. ara ń tà ń sọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn rèé o pé bó ṣe wà ń líìkì ló wà ń gbàǹjà eléyìí ó ń kílèmù pé babaláwo kan lòun oníṣègùn kan lòun òun lè ṣe oògùn téèyàn ó mọ̀ pòórá tán ní rí
tí ó sì wà ń bẹ̀ tí ó sì wà lára àǹdí ṣùgbọ́n wọn ní rí mo láwọn tó ń ṣe fíìmù gan-an ó lọ wo Germany eré India wọ́n mọ bó ṣe ń pòórá ju wọ́n mọ̀ ṣe ju gbogbo rádaràdá tẹ̀ ń ṣe lọ. gbé kọ́nù sílé wọ́kán àwọn orí ẹ má báyìí o. ẹ rí mi mọ́kẹ́. ààyè o. èmi rí ní bàbá. ọ̀ya bá a mẹ́wò. ọwọ́ rẹ̀ kàn mí bàbá. ìyá mi bàbá mi wọ́n bí mi dá lèmi gangan mo tún ra bí lórúkọ mi ṣe ń ga sí. ìyá mi bàbá mi wọ́n bí mi dá èmi gangan mo tún ra bí lórúkọ mi ṣe ń ga sí. Óyá ẹ bá ń dá kàsà fáwọn olólùfẹ́ mi o. àyàròpọ̀ la fẹ́ dá kàsà fún. Óyá ẹ bá ń dá kàsà fáwọn olólùfẹ́ mi. Torí wọ́n lè ṣàìgbọ́ ròyìn o. Wọ́n ò lè ṣàìgbọ́ ròyìn o. Torí òtítọ́ tó pọ̀ níbẹ̀ o. Wọ́n ò lè ṣàìgbọ́ ròyìn o. Torí òtítọ́ ta fi lélẹ̀ o. Wọ́n ò lè ṣàìgbọ́ ròyìn o. Orí àwàdà tó tún wà níbẹ̀ o. Wọ́n ò lè ṣàìgbọ́ ròyìn. Agbókúrọ́ torí wẹ́ẹ́dẹ̀ àti wẹ́ẹ́dẹ̀wẹ́ẹ́dẹ̀ wọ́n ò lè ṣàìgbọ́ ròyìn o. Torí òtítọ́ la fi lélẹ̀ o. Wọ́n lè ṣàìgbọ́ ròyìn torí Ọlọ́run ló fòyìn sí o. Wọ́n ò lè ṣàìgbọ́ ròyìn o. Ẹ bá ń dá kàsà fáwọn olólùfẹ́ mi o. Gbogbo yín ni mo kí láì lò lódì kan gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá ẹ káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlúwọ ọlọ́mọ orílẹ̀-èdè bẹ́ẹ̀ náà ní bá ṣe ń kíra wa káàbọ̀ là ń kí ààrẹ Tinubu pé wọ́n tún káàbọ̀ sínú ìṣòro Nàìjíríà o. wọ́n ti dé wọ́n ní wọ́n ti ẹ̀ lo time tán láwọn lò lóde torí èmi náà ń wo ọ̀rọ̀ ti fùbàrà yìí wọ́n gbọ́dọ̀ wà lẹ́yìn odi kó mọ̀ sójú wọn kò sọ̀rọ̀ lọ́wọ́ wa ń bẹ ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mẹ́mí rẹ́mi tó mójúkojú bó lójú ọjọ́ bó lọ́jọ́ yín. How is your day going? Because the day is still young yo. Tó bá ti di ọwọ́ àṣálẹ́ la mọ́ béèrè lọ́wọ́ ara pé how was your day? How is your day going? Ó dá ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀ ibà yànnà èmi náà nípa kanjú abẹ́ǹkù ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo san láàrin òwà jíjẹ́ ní múni pẹ́kọ̀rọ̀ ṣùgbọ́n tó bá ti dé iwájú àwọn tó fura sí wípé aláyìníkì ni wọ́n mọ́rìn sàn o. Fọgbọ́n sí torí Bíbélì ti wá sọ wípé àwọn èèyàn mi ṣègbè torí wọn ò ní mọ̀ fi mọ̀ sí yọ́ ìyá kò ní yẹ́ ẹ̀lẹ́ o. Èmi náà ní ibà rìn gínigíní tí kú mi àti kú irun gínigíní. Èmi náà ní ibà gbé wọn débẹ̀ wọ́n gbé yín débẹ̀ gangan ibi tí Ọlọ́run ti júwe fún mi tí Ọlọ́run ló sì mú wa lọ bẹ̀ tó rún gangan ní ibà tó ju ibà lọ. Ẹ lè pè mí ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀ mọ́ bá sẹ́ndì ìròyìn fún ọ̀gànà bó bá ṣe mistake ká gbà so mistake ló ṣe. Bẹ́ẹ̀ náà lẹ́lẹ̀ pè mí ní ibà rìpọ̀tẹ́lì ibà àlẹ̀jẹ́lì Ọlọ́run ò gbé ìpàdé ọlọ́mọ lú ìkalẹ̀ láti bá yàn lórúkọ jẹ́ àfi tàbùkù yẹn kankan àfi ń tún ìwà ara wa ṣe ni. Èmi náà ni ibà kéde fún Yorùbá nation káàbàrà ẹmọ́jà dènà pẹ̀lú ibà tí ń gún mi àti ń guyu owó ilé ìtẹ́ bá pàdé inú abala lérè fèé ayọjú lójú fèrèsé ni ó ti wá dàfi sẹ́yìn tó kún fi sọ́ o. Bẹ́ẹ̀ náà ni àwọn àmọ́ wọnú àkòrí ìròyìn lọ bí ta ti mọ́ júwe ibi tá ń lọ bẹ́ẹ̀ bá ń lọ ibìkan yóò júwe bus stop àjúwe ẹlẹ́mọ̀lé wa. Ó dá alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí ìròyìn wa tó ní àdọ́dọ̀ Sowore àmọ́ kíra wá ń bí pé ibà tí ń gún mi àti ń gúyù Sowore ní òun gangan ní ibà sú mi àsúyù. Àná la gbéròyìn wípé àjọ DSS wọ́n sú Sowore náà ti wá sú wọn báyìí o. Mo ní they sue you and you sue them. Kí ló dé sí wọ̀n tó wá fi sú wọn? Èmi ò tí ẹmọ̀ kan mọ́ sí káńtà sú aládìyẹ. Èmi ọmọ pé wọ́n máa ṣe sú síra wọn tó bá ṣe sú sí mi èmi náà ṣe sú sí ọ. Ó di DSS gbé Sowore lọ ilé ẹjọ́. Sowore náà ṣe kíni òun náà kọ kíní sí àwọn agbẹjọ́rò rẹ̀ ṣùgbọ́n títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí àti wọ́n ti àsáyìn adájọ́ sí kéèsì kankan àfi tán bá ṣe máa àsáyìn ẹ̀ báyìí. So agbẹ̀yìn débẹ̀ ó bá ṣe mú ti DSS wà tán sú Sowore lánàá. Sowore náà ti lé adìyẹ padà sí wọn lónìí òun náà ṣe sú sí wọn òun náà sú wọn. Kí ló wá sú wọn lé lórí à ń bọ̀ ń bẹ̀ ilẹ̀kùn lónìí lórí ìròyìn tòní ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀
ẹ kú oríire ìròyìn ayọ̀ wọ́n ti fi Chinese èdè Chinese sínú kọ̀ríkúlọ̀mù àwọn ọmọ yìí kọ̀ríkọ́lùmù wọ́n ti bẹ̀rẹ̀ Chinese sí lèmi àtàyà bá ń gbóra wa báyìí lábá alanu àlepàdé irú àwọn confucianist wò rí confucian tún di méjì àyà ní kò di méjì ó di multiple confusion break ìbòònù òye pa double wàhálà daddy body mo ní Fẹlá orin rẹ̀ mọ́ bá òwe Yorùbá lọ double wàhálà for daddy body double wàhálà for daddy body na the owner of daddy body tí Yorùbá rí nìyẹn tán sì sọ pé ìyá méjì ìjókòó gbẹ torí ẹ̀ ní Fẹlá fi ní daddy body double wàhálà àbí Fẹlá gan ló fi òwe Yorùbá kọrin ìyá méjì ò kì í jókòó gbẹ ṣùgbọ́n ìyá tí ń jẹ òkú gbẹ Nàìjíríà ní ìsìn ojú méjì lọ àti ìgbèdè tí ìgbọ́ èdè tí yín gan tán náà ọmọ wa gan tán lọ kíní tán lọ private school ìmí ò tí ì lè sọ Yorùbá kò tí ì lè sọ kó gúnrégé kó lọ gàràgà ẹ tún wá mú Chinese ẹ sì mọ̀ àwọn Arábí ẹ sì mọ̀ pé ẹni téèyàn fún ní yáàdì kan tí fi ń gba wọ́n ẹ̀ta lọ́wọ́ èèyàn ni tí Nàìjíríà ó tójú sú mi òun ò ríro ó sú mi ò ríro ó dàbí ẹni pé orin ìbọ̀dá wà sí ló ń kó sí wa lẹ́nu pótó lónìí bàbá tí wá kò ń bẹ́ẹ̀ lórí ìròyìn kan tá a mú wá fún yín lánàá ẹ má bínú ó ti Galadima ohun rẹ̀ agbé fúnra wọn mo ń sọ̀rọ̀ lé lórí ó silent níbí kan á gbogbo ẹ̀wà fún yín lónìí ibẹ̀ náà láti wá tẹ ti Gumi sí Gumi náà tún ti sọ̀rọ̀ báyìí ó wá ń ta sí àwọn ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ náà ló ń sòkò ọ̀rọ̀ sí àwọn ọmọ iléeṣẹ́ ológun àwọn security outfit gbogbo wọn ló kó pọ̀ pé ẹ mọ́ sọ̀rọ̀ sí àwọn bandit àwọn ẹ̀yin ṣe báyìí pé ìjà bandit àwọn ọmọ yín ni àwọn ti bá wọn sọ̀rọ̀ o àwọn dẹ wọ́n ní o ẹ fi wọ́n lẹ̀ o ẹ má jẹ́ kán bínú o tán bá bínú wọ́n tún lè bá nǹkan jẹ́ òun ni náà yóò bá ò sì gbé Sunday Igboho ọmọ tí wọ́n tí ẹ̀ sí ọ̀daràn wọ́n gbé báyìí kán válù ẹ̀ èdè elédè wọ́n á sí o má sọ èdè elédè àmọ́ bẹ́ẹ̀ gbogbo ọ̀rọ̀ Gumi là mú bọ̀ fún yín lónìí náà ni lórí àwọn tí wọ́n ṣe kòkàrí fún lánàá tí wọ́n tọrọ owó ní lọ́dọ̀ tèmi tán náà fẹ́ kọ́lé fún tán ṣe peace talk àmọ́ bẹ́ẹ̀ Gumi ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni alákòó mẹ́ta àdọ́dọ̀ Dangote o first time tí Dangote máa export epo kì í ṣe epo rọ̀bì sóti ẹ̀ lépo rọ̀bì tó fẹ́ export nígbà ò jẹ́ pé USA gan ló ti fẹ́ rà ló ti lọ́mọ́ rà nígbà tí Nàìjíríà ò bá dá lóhùn NNPC bá ń fojú ẹ̀ gbolẹ̀ wọ́n ní this is the first shipping tí tó jẹ́ petrol ní o bẹ́yìn náà ṣe wọ́n ya kíní inú ilé epo tẹ́ ẹ máa ra petrol sí mọ́tò wọ́n ló wá refine crude oil tán ó wá ship ẹ̀ padà sí US odidi ship Dangote náà ganu sí Mike ó sọ̀rọ̀ mo ní wò mọ́ sí ń rí wọ́n sì já ògo ó ní kì í ṣe wọ́n ó ní ó sì já ògo NNPC odidi èèyàn kan sì já ògo orílẹ̀-èdè gbà ó sì lò mọ́ tiẹ̀ a ń sọ fún wọn gbà náà crude oil kó crude oil jáde USA mi ò mọ̀ kàn lè ra petrol lọ́wọ́ Dangote àfi crude oil sáà ní Nàìjíríà mọ́ta crude oil sáà owó ló bá dé o petrol ló tà fún USA petrol bẹ́ẹ̀ ṣe máa ra petrol lẹ́nu pump ní USA náà ṣe wá rà lọ́wọ́ yín wọ́n wá rà lọ́wọ́ yín kọ́ ọwọ́ Dangote ìrìlú sì bá dé ó pè jù torí iye tí ó ta wọ́n sanwó síìpù ní o tó yàtọ̀ sí pé kéèyàn kó crude oil jáde kéèyàn export crude oil torí ẹ̀ wọ́n ní kán yé export raw materials mọ́ ní tí máa jẹ́ kí Dangote ẹ wò àkànlò ní lọ́wọ́ ni o ó gbọ́n ju ọ̀pọ̀lọpọ̀ wọn lọ ó kàn jẹ́ pé àjẹ́ndà burúkú tán gbé dání náà ní ti Fúlàní ó náà wá sọ̀rọ̀ ó ní yàtọ̀ sí yẹn gbogbo àwọn NUPEBG ti bú òun 4,000 wọ́n ti deliver gbogbo bọ́ọ̀sì òun trucks pé òun sì tún máa jẹ́ more employer of labour mo ní ẹgbẹ́ labour gan ò lè halẹ̀ mọ́ yìí ṣe ẹgbẹ́ òṣèlú labour ẹgbẹ́ òṣìṣẹ́ labour gan ò lè halẹ̀ mọ́
torí nígbà tó bá fi 4,000 people ṣiṣẹ́ lẹ́ẹ̀kan náà ìjọba Nàìjíríà àbọ̀ ń bẹ̀ òun gan ganu sí máìkì àmúbọ̀ lẹ́kùnrẹ́rẹ́ lónìí náà ni kò ní dọ́là o bàbá kò ń bẹ̀ tán á di ọ̀dọ̀ arákùnrin kan tó ń sọ̀rọ̀ sí Fubara mu ni mọ́mọ́ sọ̀rọ̀ sí Fubara mọ́ agbára ọmọdéwọ́ rẹ̀ lọ́la ní 17 ọlámọ́ ní kíní ó pè suspension rẹ̀ ó pè ààrẹ Tinubu sì ti padà torí ẹ̀ náà ara tí ó tèmi rò pọ́n fi tètè padà nìyẹn torí wọn àti lo ọjọ́ tán dá wọn ní tán láwọn fẹ́ fi sinmi working leave wọn àti ìlò tán bọ̀bọ́n yẹn wá ganu sí Mike ó ní bó padà gan-an ó ní 0 power ló máa bá wọn ti gba owó agbára lọ́wọ́ ẹ̀ mo ní fúnra rẹ̀ ló sọ à ń bọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá ti wá kó mẹ́tàn á lọ tààràtàrà sọ́dọ̀ arákùnrin kan tó ti ṣe speaker ní ilé ìgbìmọ̀ asòfin kékeré House of Rep Dogara mọ̀ fi ṣé Dogara làwọn fi bú yàn téèyàn bá ga ó ga bí Dogara àbí mo ti gbàgbé ló bá táhùn sí Buhari tó ti kú mo ní ẹ̀yìn ìgbà tó wá kú tán lẹ́sẹ̀ wà ń sọ̀rọ̀ yìí sóhun ojú rere ààrẹ ni torá àti gbọ́ náà wọ́n lòun náà ẹjẹ́ ń ṣàlàyé fún yín wọ́n lòun náà wá igbákejì wọ́n lòun ti ẹ̀sán tààràtààrà ni wípé bá ààrẹ Tinubu bá pẹ̀lú lẹ́ẹ̀kan ẹ̀ẹ̀mẹjọ lòun ó dáhùn tó bá ní kò wá sí igbákejì fún second term òun ló wá sọ̀rọ̀ ní ìsìn ó ní 22.7 trillion naira tí Buhari lábẹ́ ìṣèjọba Buhari ṣùgbọ́n kò sọ pé abẹ́ ìṣèjọba rẹ̀ ni ó ní tí Buhari píríǹtì ó lóun ló ba ẹkọ́nọ́mì jẹ́ òun ló ba ẹkọ́nọ́mì tá ààrẹ Tinubu ṣe ń tún sí mọ́ ni àwọn olóṣèlú yìí wọ́n mọ̀ ṣe mọ́ yọ káàdì wọn kò ṣe wà ń bú Buhari wọ́n jọ ṣèjọba ni o wọ́n jọ ṣèjọba nígbà Buhari ni o àmúrọ̀ rẹ̀ wá o wọ́n fi ra wọn pàwọ̀ ẹ̀dẹ́ àwa náà fi wọn pa dáadáa ibi tá a ti wá sọ yẹn lọ́wọ́ ní Bwala náà tó bá ti ganu sí Mike ló bá ṣe báyìí rántí Bwala agbẹnusọ ààrẹ tó kúrò lọ́dọ̀ Àtíkù ló bá wò ó ju òkú ọ̀rọ̀ sílé ó sọkù sáàrin jà láwọn èèyàn bá ní ara alẹ́ rẹ ni ọmọ bá ọ̀gá rẹ ni ọmọ bá ọ̀gá rẹ tẹ́lẹ̀ ó ní rárá olóhun ti lọ́gà tuntun ó ní sí ojú ọ̀gá àwọn tẹ́lẹ̀ fọ́ ni ọ̀gá rẹ tẹ́lẹ̀ lòun ní sójú ẹ̀fọ́ ó bá tiẹ̀ ti wá di pé ó fẹ́ mọ́ dọ́gà rẹ̀ lòun tán tí ọ̀ sí Àtíkù ṣé wá yẹ kó mọ́ lóru láńgbèjì ìwọ náà ló jáde lọ́jọ́ sí tó ní kọ́gà rẹ̀ rè tún àwọn tìbí tí ń lọ pé kọ́gà rẹ̀ rè tún èrò rẹ̀ pa pé àkọsẹ̀jáyé rẹ̀ àti àyànmọ́ rẹ̀ kò lè ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ìwọ náà ni ó sì ti jẹun ti mú pẹ̀lú ọ̀gá rẹ̀ ẹ ti jọ sanwó ẹ ti jọ tọwọ́ bàwó kan náà ó ti wá lọ́gà tuntun ní ìsìn ó ní kí n fún láyè káàkiri láyè kó ń sọ̀rọ̀ gàlìgàlì Àtíkù ti pọ̀ jù pé sójú rẹ̀ fọ́ ni kí ló dé tó fi ní sójú rẹ̀ fọ́ àbọ̀ ńbẹ́ omi ò mọ tàti kó rí o kó náà yá lọ lo gíláàsì o bá a bá ti wá kó ń bẹ̀ tán a the teaching hospital ní Kano tá a múrò yìí wọ́n wá fún yín lánàá tán sọ pé àwọn aláìsàn 3 kú nígbà tán géná iná ìjọba wọ́n ti change ọ̀rọ̀ wọ́n ní kì í ṣe náà ìjọba ló pa wọ́n mo ní àyá náà ní at the same time lẹ́jọ́ ṣe áàsì bí wọ́n fẹ́ yí ọ̀rọ̀ wọ́n ti mọ̀ pé yóò kó bá wọn wọ́n ti mọ̀ pé àwọn ẹbí yẹn ń sú wọn. ìbágbẹ́nu sọ teaching hospital ló sọ̀rọ̀ lánàá páwọn disco Kano ọ̀nà gẹ́nà ẹ ṣe wọ́n ń yí ọ̀rọ̀ padà ní ìsìn ó ní òun ò yí ọ̀rọ̀ padà òun kàn fẹ́ ṣàlàyé ni pé kò rí bẹ́ẹ̀ mo ní ó dáa fún ọ láàyè tí tó bá gbà lọ ọmọ gbà bọ̀ àwọn fààyè lẹ́fà bọ̀ àgbàlọ́ lánàá àfẹ́ gbàbọ̀ padà lónìí. bàbá ti kó bẹ́ẹ̀ tán á dé ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní G22 renewed of Ọ̀yọ́ state wọ́n ti wá ń dáná kínní nísìnyí o wọ́n ní àwọn ò ní gbà kọ́mọ Ìbàdàn kó tún jẹ gómìnà mọ́ pé kí bòmíì náà lọ́yọ̀ọ́ kó jẹ gómìnà pé ọmọ Ìbàdàn nìkan ní wọ́n kà wọ́n lẹ̀ báyìí à ń bọ̀ ń bẹ́ àjíṣẹ́ wọn bá ti kó ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ ìkànnú àwọn local government ní Ìjẹ̀bú-Òde local government gangan tí a máa wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ ó ní ẹ mọ́ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́ nítorí pẹ̀ ńlẹ́dẹ̀ ó ní gbogbo ẹ̀yin ìdílé tí ń jọba ó ní ẹ mọ́ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́ nítorí ẹ̀dẹ̀ tẹ́ ń lọ mo rò pé nǹkan kan ti ń rúgbó bọ̀ ẹ jẹ́ mọ́ jẹ́ kí ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ àwọn tìpẹ́tù ẹ̀yin Ìjẹ̀bú ẹ mójútó ọ̀rọ̀ yìí o kẹ́ ẹ make sure pé èèyàn gidi ló gorí oyè
ó dáa ẹ mọ́ wòra yín ràn o àwọn ìpẹ́tù wòra wọn ràn àwa àwò náà àwòra wa ràn ìwò àwòra wa ràn àwọn ọ̀yọ́ náà mọ̀ bóyá wòra wọn ó dáa o èmi sí ẹni ohun sáwàdà ni o ẹjá wa lọ tààràtààrà sínú ìdílé yìí wọ́n ń pariwo lé àwọn ọlọ́pàá Nàìjíríà lórí mo ní kí ló dé sán jẹ́ lówó ni mo ní rárá wọ́n ní ọ̀dọ̀ wọn lọ́mọ àwọn kú sí wọ́n ní àwọn náà sì lo ọmọ àwọn pa Yusufu mo ní wọ́n fi sáhàmọ́ mo ní ṣe ìṣètọ́jọ́ sí wọ́n ní kí ìṣe yẹn ti lọ́rin tán ló jẹ́ ọ̀rẹ́ rẹ̀ lówó wọ́n ní kí ìṣe yẹn ìmí ìtúnlélẹ̀ kí ló dé tẹ̀ ń take law into your hands ẹ fi yàn sáhàmọ́ òun ní kẹ́ ẹ lù pa àmọ́ bẹ́ẹ̀ agbọ́ni àti ìgbà bàbá kò mẹ́tàn á wà dé orílẹ̀-èdè Zambia là ń lọ mo ní n ò gbọ́rú eléyìí o àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ní nothing spoil kò sóhun tó bàjẹ́ wọ́n lé èèyàn méjì dèrò ẹ̀wọ̀n fún ẹ̀sùn pé wọ́n fẹ́ fi ẹyẹ àjẹpà rẹ̀ àmúwá ó fẹ́ jáwàdà létí mi sùnmọ́ kí ìsáwàdà o ó dà ní rí báyìí lọ́wọ́ ní gbogbo àkòrí ìròyìn ibi tá a ti ń dam tútù tíwájú tá à ń tẹ̀lé tútù ẹ já bá wọnú abala tí ó mọ̀ tẹ̀lé abala sáná wọlé ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news abala àfipàkà abala pọ́ọ̀r abala ẹwẹyẹ ó yá ẹ sọ pé àbòsí ẹni wẹ̀ẹ́dẹ́ á fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ ọlọ́mọ ó yá ẹ sọ pé musin ẹ̀sìn ọlọ́ọ̀sà sínú mọ́ mi dẹ́bí Adéwọlé wọ́n ní tán bá ti gbọ́ musin báyìí musin jẹ́ àwọn ọmọ oko la máa ń pè musin làwọn ọmọ èkó máa ń pè musan ó yá ẹ sọ olóòsà sínú àfi ẹjẹ́ àjọṣe pàkà àfi kákórọ̀ọ̀sì ẹ̀ pàkà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o wọ́n ní lo fọ́tò wa fún RIP lọ́dún yìí lọ́dún tó ń bọ̀ ní gbogbo ìgbà wọ́n ní lo fọ́tò wa fún RIP láṣẹ Ọlọ́run Èdùmàrè ó dẹ́ ẹjẹ́ lọ tààràtààrà sínú àwọn ìròyìn sánáwọlé ẹjẹ́ lọ́dọ̀ federal government tí wọ́n ní wọ́n ti pa á láṣẹ pé kí gbogbo àwọn Fúlàní darandaran kan múùfù àwọn ọmọ ìlú wọn lọ sínú oko inú jù níbi táwọn ti reserve lẹ̀ fún wọn táwọn pè ní reserve ìjẹ níbi àtàyàwó ojú alábárẹ̀ ìròyìn ìfẹ́ létí wa ni àwágun ò tí mọ̀ bó ṣe jẹ́ ó fẹ́ wá ni ṣùgbọ́n nígbà tá a wá gbọ́ àkọlé rẹ̀ ó fẹ́ jọ ìròyìn gidi pé federal government paláṣẹ wípé they should move all the cows into the reserve mo ní ṣé mò ń gbàgbọ́ yà ní ṣé tí mi ń gbọ́dọ̀bù ní ẹ bá ń tẹ̀sí lábẹ́ ẹjẹ́ agbọ̀rọ̀ lẹ́ni tó sọ̀rọ̀ bóyá òótọ́ ni bóyá rọ ni. You see, we are part of the group that agitated for the creation of a livestock ministry in the country because we have never had one before. All this while, we have been existing under a mere department under the Federal Ministry of Agriculture, where attention has been shifted totally to agronomy, neglecting the livestock subsector totally over the decades. But now that we have a ministry, the ministry is coming in with a lot of policies, unlike before, on how to transform the entire livestock production system in the country. And in doing that, one may realize that the only option we have available for us is to evolve a settlement model that can settle these pastoralists in one place so that they could also enjoy government facilities. The children will go to school and they get more profit for the business because it is a business. So it is in line with this that maybe the minister said all pastoralists are going into a ranch. But then ranch has so many models. We have to evolve a model that can suit the peculiarity of the pastoralists we have in this country. We have a pastoralist population that is close to 30 million, that is not mostly educated, that is also practicing the primitive system of animal husbandry they inherited from their forefathers because there was no attempt by the first administrations to educate them, to modernize the trade. And they are doing it as a source of livelihood and a way of life. So one has to understand these peculiarities. One has to understand the dynamics of the animal husbandry our members are practicing before you sit down and evolve a model that can suit them. But at the end,
the more settlement must be the solution, because the population is increasing against a land that doesn't increase, and the land also has challenges of climate change, desertification that is taking its toll on the land. So we have to have an effective planning so that the herding and the farming can coexist peacefully as we were coexisting before, when the land was available, the population was handful, no much trouble, there was better understanding between the farmers and the herders, communication link is there. But now, due to so many things like politics and a lot of suspicion is now between the farmers and the herders because of the enormous competition on the land that doesn't increase. So I think the minister was speaking in line with this because settlement has to be the only way out of this crisis. ó náà lẹ ti gbọ́ bóun náà ṣe sọ̀rọ̀ yẹn o, wọ́n ti mọ ẹ̀wà ló ń jẹ́ àjẹsùn, àwọn náà ti mọ, àwọn náà ló fẹ́nu ààrẹ ṣàlàyé wípé àwọn èèyàn increase sí population increase, àwọn èèyàn ṣe politics, ṣùgbọ́n ilẹ̀ táwọn ń gbà tẹ́lẹ̀ tán ti ń jẹ, tán ń kó màálù wọn lọ, tán ń jẹ bó ṣe wo àwọn, wọn àti ẹ̀rọ kó jẹ́ ńgbà náà, àwọn èèyàn complain kan ń jẹ oko àwọn, ayé sì dáadé ńgbà náà, òun náà sọ fẹ́nu ara rẹ̀ sọ pé ilẹ̀ ò increase, ilẹ̀ ò fẹ̀ lójú sí, ilẹ̀ náà sì ni, ṣùgbọ́n àwọn èèyàn ń pọ̀ sí lórí ẹ̀. So wọ́n bá lo politics fún yín náà, wọ́n lù fún yín náà nù, ó jọ bẹ́ẹ̀ ni pé fúnra wọn náà wọ́n ti ń bára wọn sòótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n sán lè mú àjẹ́ndà wọn wálẹ̀. ó dá ẹ káàbọ̀ padà ẹja wa lọ tààràtààrà sọ́dọ̀ Dèjì Adéyanjú, lọ́ọ̀yà ẹ mọ̀ dáadáa, tó ń bá Òbí Fásùrùtù lọ́wọ́, tó ní kójú ìlọlé ẹjọ́ ń dúró dè, òun náà ló ti wá ganu sí máìkì yìí o. Ẹ mọ̀ pé a mú ìròyìn kan wá fún yín lọ́jọ́ sí ìyàwó Jonathan, Goodluck Jonathan àti Pèsè eléèbó sọnù, wọ́n ti kàwé, wọ́n ti graduate ní ìsìn, ṣùgbọ́n èèbó wọn yẹn bàràbàrà rẹ̀ sì wà ń bẹ́ òkè tán lára ọmọ ọba káwọn kó mọ̀ kúdà ń sáàkì a sì gbóòórùn ẹnu ọ̀rọ̀ wọn bẹ́ẹ̀ ṣe ń gbóòórùn kí nínú Yorùbá, nínú English ẹ̀mí náà bá sọ English ẹ̀wọ̀n gbóòórùn Yorùbá ń bẹ́. Wọ́n ní àwọn ọmọ domestic animals, domestic workers sí wọn tán fẹ̀sùn kàn pọ́n jí àwọn ní nǹkan gbà náà tán kó sẹ́wọ̀n, wọn nìkan ti kó nu wọn láti 2019 tán ti kó wọn sáà mọ́. NBA wà ń bẹ́ o, gbogbo ayé ló ti bẹ̀yà yìí, wọ́n ní ìyá ò gbọ́ o, láti 2019 ìkan ti kú báyìí, wọ́n tráyà á ṣe jù nírun àyà fún woman yìí náà. Ẹ ṣe burú tó yìí, kí náà jí mọ́ bá wá jí náà, ó tún fẹ́ sún pé wọ́n fẹ́ pa nǹkan kankan wọn o. Ẹ ṣe tráyà wọn, kí lẹ́ ń dílé tráyà wọn fún, kí lẹ́ ń dílé ẹ̀ fún. Wọ́n wá ń bẹ̀ lọ́ọ̀yà Adéyanjú, ó wá ní Jonathan should end trial of ex-domestic workers since 2019, 6 years ago. Wọ́n sì ń fà, lọ́ọ̀yà wá kò yọjú, àwọn yẹn sì ń bẹ̀bẹ̀, bẹ́ẹ̀ náà ń bẹ̀bẹ̀. Ẹ ti ẹ̀ gbọ́ ẹjọ́ àwọn bẹ̀bẹ̀ pé kẹ́ ẹ tọ́ àwọn lẹ̀. Ẹ gbé lọ́ọ̀yà yín wá káwọn náà, wọ́n sì ròyìn bí lọ́ọ̀yà wọn bó ṣe ń ṣe mọ̀nàmọ́ná tó mọ̀ fa ẹjọ́ sẹ́yìn. Ìkan ti kú nù wọn o, àmọ́ tí ó wà bóyá Ọlọ́run náà wà bẹ̀ sí Pèsè tí ó fi gbẹ̀bẹ̀ o. Ní wá kí n jẹ yín lábọ̀ ni. Ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ já wá dé ọ̀dọ̀ agbẹjọ́rò, àwọn agbẹjọ́rò kan. Ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ já dé ọ̀dọ̀ lọ́ọ̀yà kan, agbẹjọ́rò kan tó tẹnu àbùkù lu ìjọba àpapọ̀ wípé ìjọba àpapọ̀ ẹ̀ ń prosecute Nnamdi Kanu pé ó sọ̀rọ̀ báyìí ẹ̀ bábọn lọ́wọ́ rẹ̀ o. Gbogbo ẹsibítì di DSS kólẹ̀ wọ́n na bábọn ń bẹ̀ o. Ẹ wá ẹ sì mú sí àhámọ́ láti jọ yìí. Ẹ wá wo alérò àtàwọn tí wọ́n ti declare pọ̀n wá tẹ̀sí bábọn lọ́wọ́ wọn. Àwọn gómìnà ilẹ̀ Haúsá wá kó wọn pápá mọ́ra, wọ́n wá lo ìgbàjà abiyamọ, ọmọ ìjábọ́lẹ́yìn abiyamọ, wọ́n wá so wọn mẹ́yìn àti ìbọn àti gbogbo ẹ̀ náà fi dì wọ́n. Bí àwọn wà lẹ́yìn tàwọn, torí ẹ̀ mo ṣe ń pè sí àwọn gómìnà ilẹ̀ Yorùbá lánàá, torí ẹ̀ mo ṣe ń pè ọmọ tí yìí ṣe ọ̀daràn, kí ló dé tẹ́ ẹ̀ fà mọ́ra? Àwọn ọlọ́daràn gan ń fa nǹkan wọn mọ́ra. Ó tójú sú mi o, ó tójú sú mi o. Ṣé bẹ̀rù Fúlàní náà ni? Àwọn Fúlàní rèé, àwọn Haúsá rèé, àwọn bandits wọn ń fa mọ́ra. Ẹgbọ́n tí Gumi náà sọ, à ń bọ̀ ń bẹ́
lọ́ọ̀yà ló wá tẹnu àbùkù lu àwọn federal government báyìí bẹ́ẹ̀ sì bọ́ọ̀ta ẹ̀ ń dáríjẹ àwọn apààyàn gbogbo ayé ló ń wò yín ẹ kàn ń rò pé ẹ lè ṣe kínní ẹ̀ ń mú jẹ àṣegbé òsì mọ́ àṣepamọ́ ló wà àrọ́mọdọ́mọ yín ò jẹ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe rádaràdà báyìí ẹ ti wá sọ Nàìjíríà kò tiẹ̀ dàbí ẹni pé bí ẹni pé gbogbo ẹ ó ti dàrú mú ẹrù nǹkan míì báyìí ẹni bó ló ṣe ṣẹlẹ̀ báwo lẹ ṣe ní Nàìjíríà ṣe bára rẹ̀ ń bí ó sì mí náà káyèéfì à ń bọ̀ mẹ́ lọ́ọ̀yà sá ti sọ̀rọ̀ àbùkù sí ìjọba o àwọn ọmọ Nàìjíríà kan náà bá fẹnu sí wọ́n ní òótọ́ ló sọ o ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ náà látún ti gbọ́ o wọ́n ní bandit leader lérò yìí náà wọ́n ló pààyàn ó pa traditional ruler ó sì jí 40 Zamfara resident gbé o ọ̀kan pé wọ́n ṣe peace deal bùsẹ́rìn wẹ́ẹ́dẹ́ta aláàfin wọn parí ẹni tán mú wá lánàá tán ṣe peace deal fún ní ti Katsina náà mú wá lánàá wọ́n sì kan náà Zamfara wọ́n ti ṣe tí wọ́n pẹ̀lú àlérò ó tún ti pa traditional ruler bá ṣe ń gbọ́ ó ti pa traditional ruler bá ṣe ń gbọ́ ó wá jẹ́ àwọn 40 èèyàn míì gbé ní Zamfara despite pé wọ́n ti reach ìkíni torí ẹ̀ yóò ṣẹlẹ̀ ní Katsina náà owó tán fún ti tán nìyẹn wọ́n ń yẹ̀yẹ́ ara wọn ni ó mà sí fún ìran yìí o kí ló ń ṣẹlẹ̀ èmi ò ríro mọ́ o mi ò wà lè jẹ́ kí nǹkan tí ò kàn mí kó yí n lórí mi ò ríro mọ́ torí ọ̀tọ̀ ní logical reason ẹ fẹ́ ro nǹkan pé àwọn kíní báwo ló ṣe rí báyìí mi ò ríro mọ́ bí ìgbà tí mọ̀ọ́lù tó yẹ pé mọ̀ọ́lù làwọn tó ń ṣèjọba lé lórí ó rẹ̀ à ń retí tí Katsina tán celebrate lánàá tó rò ti di celebrity wọn náà ṣe peace pact à ń retí tí Katsina náà yóò fojú wọn jolẹ̀ ó tàn wọ́n wájú ni mo ti sọ pé wọ́n bẹ́ ọdọọdún lejò ń bọ̀ kò lè bọ́ oró inú rẹ̀ mọ́ ṣe mistake kékeré ejò sì rèé oró ni ìyá rẹ̀ bàbá rẹ̀ náà oró ni ó mà ṣe o bàbá wú fọmọ ẹni àgbẹ̀ orí ọ̀kẹ́rẹ́ kòkó láwọ̀ ẹjẹ́ àpò mẹ́jẹ́ àdọ́dọ̀ earpiece ní akéde fún yín o ìkéde tán sanwó fún ṣùgbọ́n a rí pé yóò ṣe ọmọ Nàìjíríà láǹfààní wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu wípé ó ní nǹkan kan tí wọ́n ṣe fún industry airline pé torí ẹ̀ làwọn ṣe wá announce pé àwọn wá 1000 ọmọ Nàìjíríà tán tí ju 30 years lọ ní o wọ́n ní àwọn níṣẹ́ fún yín ẹgbẹ̀rún kan mo ní wọ́n wà jíṣẹ́ fún ọmọ Nàìjíríà mọ́yé àwọn tó wà nílé tán ti parí skúl ọdún 5 ọdún 6 wọ́n ní 30 years gbọ́dọ̀ kéré sí 30 years wọ́n ní kọ́tì ààrẹ Tinubu wọ́n ní wọ́n yọ 4% kìíní kan wọ́n ní wọ́n fẹ́ gbé tàrífù yẹn lé àwọn airline tẹ́lẹ̀ wọ́n ti wá yọ ní ìsìn ní aviation industry wọ́n ní to be qualified for the program LP said applicant must be 30 years. You must be 30 years. You must be 30 years old or younger at the time of application with a minimum of second class 2-2. Second class 2-2. Ó kéré jù. Ó gbọ́dọ̀ ju 30 years lọ. Ó lè dín sí 30 years as at the time tó fi ń apply. Wọ́n kékeré o. Wọ́n ní in any discipline from a recognized university. Kódà kó ṣe àgbẹ̀ ló ṣe. Wọ́n ní mọ́ bọ̀ àwọn ní kìí ṣe eré kìí ṣàwàdà o. AP said the candidate must also be in possession of NYSC discharge certificate. Ó ti gbọ́dọ̀ ṣe àgùnbánirọ̀ exclusion or exemption ìwọ tó lè ṣe ó gbọ́dọ̀ ní exemption letter ìdí tó fi ṣe and must demonstrate passion, adaptability and strong desire to learn. Interested applicant can apply through www.flyairpeace.com/graduate training program or alternatively when the candidate may scan the QR code on the official program filer ẹ lọ sórí website wọn ẹ bá ti dórí website wọn ẹ tẹ̀ sí kẹ́ google ẹ pé fly airpeace ẹ fi fly sí o ẹ mọ́kàn lọ kọ airpeace o fly kéèyàn fò flyairpeace.com/graduate
training wọ́n gbé ta a ní ajíṣẹ́ fún ifẹ̀ tó bá nífẹ̀ẹ́ sí a ní rí jù báyìí lọ ní abala ti sáná wọlé ní pápá pẹ́jẹ́ invite àyà káyà wá gbọ́ adébẹ̀ nínú abala èèyàn olólùfẹ́ wa abala comment section àròjọ mùsùlùkùn. wọ́n wá tún kí èèyàn olólùfẹ́ káàbọ̀ sínú abala yẹn abala comment section àtúndẹ́m fún mi nú kókó wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ti àìpò làákàyè wisdom àti ìgbékalẹ̀ ọ̀rọ̀ nípa bàbá wa Aláàfin àti ojú tí ẹ fi wò pẹ̀lú bẹ́ẹ̀ ṣe pẹ̀lú sí gbogbo wa ẹ kú ọjọ́ mẹ́rin kan o ẹ má fi mí pa wẹ̀ẹ́dẹ́ òun ò fi ń pa wẹ̀ẹ́dẹ́ àwọn olórí yín àwọn olóṣèlú là ń fi pa wẹ̀ẹ́dẹ́ mọ́ mi yọ̀ọ̀dà fún yín God bless you. Ìyáàfin Fáláyé mo ti dọ́dọ̀ yín wọ́n ní ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ arọ tó bá gbọ́n ni o kí Yorùbá ronú o John 10:10 o lè kì í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun ṣùgbọ́n ẹ̀lúùlù tó bá fa òjò orí ara rẹ̀ ni yóò rọ̀lé o àwọn ará bí wọ́n máa fi ọwọ́ ara wọn sí ara wọn ní lórúkọ Jésù Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀fù sí láti Canada. Mọ́ọ̀mí Dorcas Jálò wọ́n ní o ṣeun o brọ́dà mi fún ìdóòlà ẹni méjì mẹ́rin àti jù bẹ́ẹ̀ lọ àwọn tí wọ́n dóòlà ẹ̀mí àwọn èèyàn níbi tí iná ti sọ àbẹ́ẹ̀tún rí iná mi lónìí iná ò ní kọrin délé yín láṣẹ Ọlọ́run kò ní kọrin délé tèmi náà àti white team wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbá sáná wọlé ẹ̀kú gbé wa débẹ̀ o ètò ti ọjọ́ ìṣẹ́gun tòní kí Olúwa ṣẹ́gun fún àwọn ènìyàn wa àmì o ní ìlú olóyin àti wàrà ìgbàanì tó wá di ewúro ó bá tiẹ̀ wá di ewúro a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí adùn ní gbẹ̀yìn ewúro ṣùgbọ́n tó bá wá di òróǹro ló dì mọ́ wọn lọ́wọ́. Bá mi Kẹ́hìndé Sáláìmọ̀ wọ́n ní àwọn ará òkè ọya ti ń múra sílẹ̀ fún wa ìran káròjìrè ẹ̀yin ọba wa àti olóṣèlú wa ẹ má gbàbọ̀dẹ̀ fún wa o kí wọ́n mọ̀ kógun jà wá o. Bá mi fọlọ́run sọ̀tà ní mọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run ní tó Galadima tó fẹnu pariwo ogun gbogbo ìran wọn ni Ọlọ́run yóò fi ogun abẹ́lé kejì pa gbogbo ìran Fúlàní run lórílẹ̀ Nàìjíríà gbogbo wa ọmọ Oòduà Ọlọ́run yóò fi ogun ẹ̀yìn já àwọn ọ̀tá wa ṣẹ́ Ìdùmarè mórí nǹkan parun tẹ́ fi ránṣẹ́ sí a. At Bumi Crystal wọ́n tẹ lọ́ọ̀bù sí as usual mọ́ọ̀mí olórí tó kẹ́sàlámì náà ń kọ́ mọ́ọ̀mí Dorcas Jálò wọ́n ní Abraham àti Sarah ní o sista Abraham ní Sarah jẹ́ o abẹ́ẹ̀rí lọ́dọ̀ Pharaoh. Mọ́ọ̀mí Victoria Bàdéjọ ẹ̀sìn wọ́jọ́ ibà akéde Oòduà nation káfàtà wọ́n ní Igbo people be warned the Lagos state is not for sale remember that he who owned the slave owns his or her inheritance bẹ́ẹ̀ ni o ẹ̀ ń lẹ́rú ló lẹ́rú o. Continue ẹ tẹ̀síwájú to build mansions in Lagos and desert your Igbo land. A ó fi yín pa wẹ̀ẹ́dẹ́ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ Oòduà nation going back we move mo rí nǹkan ìpanu tẹ́ fi ránṣẹ́. Bẹ́ẹ̀ náà ni àti mọ́ọ̀mí Tóyìn Nọ́rì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby prayer point wọn ní gbólà. Mọ́ọ̀mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o ẹ jọ̀wọ́ àwọn Fúlàní yìí ní àyà wọ́n ń fi ọwọ́ lálẹ̀ fún bàbá Tinubu ẹ jọ̀ọ́ ṣé Fúlàní ni olórí Nàìjíríà ni àbí bàbá Tinubu yìí tí Yorùbá bá dìde sí wọn wọ́n á ní kán lọ pa á ṣé bí àwọn àgbà Yorùbá máa wò ẹ fàgbà Yorùbá lẹ́ o kí Fúlàní ba ìlú jẹ́ wọ́n ti bàjẹ́ already cut sí àwọn àgbà Yorùbá wọ́n tẹ lọ́ọ̀fẹ́ Oòduà nation no going back. Mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní ẹgbẹ́ is pronounced as dodo ẹgbẹ́ yàgbà is pronounced as dodo yàgbà òkè ó bí ẹkú iṣẹ́ wọn kú ti correct mi títí mọ́ọ̀mí mọ́rọ̀ wọ́n ti correct mi ni mo gbọ́ correction wọ́n ní hero ní Ọ̀gbẹ́ni Ìkóbàjẹ́ ní Maryland o USA tí mo wà yìí God bless the guys who rescued people wọ́n ní èèyàn takuntakun ojú ẹ̀ náà bá mọ̀ fi wò nílùú tán wà bẹ́ẹ̀ náà ní lọ́dọ̀ wa ń bí bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọn ní OB ṣé wọ́n ṣépè fún àwọn àjòkúta má mú mi wọn wọ̀nyí kí wọ́n develop ìlú wọn tí wọ́n empty náà àbí wọ́n bí sórin mẹ́ja ni ominú ń kan mí gan ni ẹ̀mọ́ kan mi lórí ọ̀rọ̀ Nàìjíríà o à ń pariwo títí só yẹ kí Èkó tún talẹ̀ fún wọn. At Rosemary Fábùmúyì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby o ẹkú sẹ́sà mọ́ mi mo kí yín o kí wọ́n fi san owó àwọn tíṣà yẹn owó tán rí nínú vault nínú báńkì Providence wọ̀nyí now I heard they are on strike gbogbo ìgbà strike kí wọ́n fi owó kí wọ́n fi san gbèsè ìjọba now. At Fúnbọ̀kúnáwọ̀ mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby happy Tuesday freedom for Chief Sunday Adéyẹmọ Ìgbòho he is not a criminal he is a freedom fighter Oòduà nation no going back God bless Oòduà nation one love. Báàmí Akínyẹmí òní wọ́n ní ẹ̀lú Ọ̀gbẹ́ni Bobby Abraham ní o ẹ̀sìn báàmí Abraham ní o àti Sarah. At Ogbon Abe1 wọ́n ní ibà kéde ayọ̀ Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ ṣe wọn àní kéde ìbànújẹ́ wọ́n ní ìjọba Nàìjíríà ò fìgbà kan serious rí pẹ̀lú àwọn òṣìṣẹ́ ikú tí wọ́n ń pè ní DSS ṣé wọ́n fẹ́ win ní X
àti Facebook ni kò yé mi o. Aláàfin àti àwọn wàlà should be watchful tá lọ wàlà. Bẹ́ẹ̀ náà ni at Rosemary Fábùmù yìí wọ́n ní owó tí kò ní olúwa jẹ́ kí wọ́n fi san owó àwọn tíṣà wọ̀nyí ẹ ṣe tẹ́ bá ń tún kọ torí tẹ̀kán yẹn ò yé mi mo yà fò. Mọ́mí Anna Adébóyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi to turn my darlington Genesis 12 verse 20 and 20 kì í ṣe verse yìí o. Wọ́n ní Pharaoh àti Abimelech ní o ẹ kú iṣẹ́ takuntakun. Sábímẹ́lẹ̀kì ní sámọ́ mi àbí wọ́n mọ̀ ní Abrahamu mọ̀ ní kí mọ̀ sí Abimelech àbí ẹ mọ̀ jù ń lọ. Mọ́ náà ni ẹja dé ọ̀dọ̀ mọ́ mi mo súnmọ́lá olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan àti ambassador àyà ẹ jẹ́ kí àwọn Haúsá máa pe ogun ẹ̀lúùlú wọn tó ń pe ojú orí wọn ló máa rọ̀ sí torí olódòdẹ kò jẹ́ kí wọ́n rí owó agbésùnmọ̀mí gbé ohun tó ń dùn wọ́n nìyẹn olódòdẹ jọ fi Ìgbòho sílẹ̀ fún wa o kì í ṣe agbésùnmọ̀mí o. At Ọmọlára wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mọ́ mi mò ń jẹ́ wọ́n ní ẹ kú ètò àti àwọn ìròyìn gbáǹkọ́bì tí ẹ̀ ń fún wa lójoojúmọ́ yìí Ọlọ́run nítò. Wọ́n wá béèrè wọ́n ní irú ìjọba wo ni wọ́n ń darí Nàìjíríà yìí báwo ni wọ́n ṣe máa fún àwọn apànìyàn ní amnesty pẹ̀lú ìdìmọ́ra ìbọn lóríṣiríṣi abẹ́ẹ̀rí ìdíra ogun ni ìdáríjì kò yẹ fún àwọn apànìyàn wọ̀nyí nítorí wọn kò lè jáwọ́ nínú iṣẹ́ ibi wọn. CSI lómìnira ṣe pàtàkì fún bẹ́ẹ̀ ni o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ìrọ̀rùn igi nírọ̀rùn ẹyẹ o ara òrokùn ara òradìyẹ láti Canada wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí àmọ́ mi títí láyò sí náà wọ́n ní ẹnu Bobby dùn ìyàwó mélòó ló tún kù sílé fún àyà láti láyà àyà mádà Bobby lóhùn o ó ti fẹ́ gbogbo wa tán bẹ́ẹ̀ ni ọlọ́mọge àti abilékọ àti gbogbo àwọn obìnrin nílé aláyọ̀ ó ti fẹ́ wa tán kò sẹ́kù mo fẹ́ yín tán porogodo ni wọ́n ní ṣùgbọ́n o Bobby rí ilé aláyọ̀ kó gbogbo àwa ìyàwó rẹ̀ sí kò ní rẹ̀yìn àmì o we love you Bob I love you too mọ́mí wọ́n tẹ love sí àti nǹkan panu. mọ́mí ìyá Jésù mo ti ń retí yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby lóòótọ́ ní ìtàn bàbá Abraham àti Sarah ìyàwó rẹ̀ ṣùgbọ́n tí ó sọ wípé àbúrò òun ni kí wọ́n mọ́ bá a pa nítorí ẹwà rẹ̀. Ẹ̀ẹ̀mejì ló sì ṣẹlẹ̀ nínú Bíbélì yóò dáa fún yẹn mọ́ mi náà ti sọ mọ́ mi mo róhun mo ti ń retí yín náà pé ẹ bá ń túṣu désàlẹ̀ kòkò. Wọ́n ní Abraham sọ sí ọba Pharaoh ní Genesis 12 àti sí ọba Abimelech ní Genesis 20 ire o. Evangelist Dr. Olúbùnmi Àjàrà Olúwa Hope Alive mọ́ mi yóò dáa fún mọ́ mi yóò dáa fún mọ́ mi mo róhun adébọ̀ mo tún pàdé yín bí àti ọ̀rọ̀ yẹn ti ṣe rẹ́gí o. Wọ́n ní Abimelech náà ó ṣẹlẹ̀ sí wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi to turn my darlington church àti mọ́sálásí are exempted from tax ní Amẹ́ríkà àwọn tápà ni wọ́n máa ń gba pààrọ̀ nígbà yẹn kì í ṣe àwọn Fúlàní o bàbá òbí sì ń bọ̀ wá gba owó copyright lọ́wọ́ yín o mò ń bí tán kọ́ dénú o tápà èjì nànà bàbó àwọn Fúlàní náà wọ́n gbà wọ́n mi tán bá ti ta gbogbo ẹran wọn tán bá ń padà lọ wọ́n máa ń ṣe pàṣẹ àìrọ̀ wọ́n máa ń tọrọ nǹkan tí wọ́n ní o wọ́n ń ṣe pàṣípààrọ̀ lóòótọ́ o ó ti pẹ́ díẹ̀ mo rántí mọ́. bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Dorcas Olúratúnmiṣe wọ́n ní Edo people rí Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí orísun wọn ló fa àrífín fún Aláàfin yàtọ̀ sí ìṣẹ̀lẹ̀ church Lucky Igbeneghu ṣe patí tí wọ́n pe Yorùbá musician tó kọrin fún Ilé Ifẹ̀ àti Ọ̀ọ̀ni in the absence of Ọ̀ọ̀ni ṣé lóòótọ́ kò wáyé kán rí Aláàfin fín àwọn náà ti ń sọ wọn láwọn ọ̀ràn Aláàfin fín wọn ló kàn jọ bẹ́ẹ̀ ni o ó mà ga o. ní ẹnu ọ̀nà patí ni Aláàfin ti ń bọwọ́ pẹ̀lú Lucky àti àwọn ọ̀rẹ́ rẹ̀ Almoruf ní Aláàfin kò gbọ́dọ̀ bọwọ́ láíláí Oòduà nation going back from Providence Rhode Island sáà náà ó sọ ohun tí Aláàfin ó ṣe ni. bẹ́ẹ̀ náà ni captain mi Mike Adesanya wọ́n ní OB mo kí ọ o pé ẹ mà kú iṣẹ́ ọpọlọ Ọlọ́run yóò máa bá wa ṣe o mo ń gbádùn yín gan-an ni o ẹ kò ní í ṣàìsàn ní orúkọ Jésù àmì àtẹ̀yìn náà àti gbogbo wa o ẹ bá wa kìlọ̀ fún àwọn ọmọ onílẹ̀ ní ìlú Èkó pé kí wọ́n rọra máa ta ilẹ̀ fún àwọn Ìgbò bá mi kan tiẹ̀ mọ́ tà rárá ni kì í ṣe pé kán rọra máa tà á nítorí pé ní àwọn ìta ilẹ̀ wọn bẹ́ẹ̀ ni wọ́n ìta ilẹ̀ fún elédè mìíràn ṣùgbọ́n wọ́n fẹ́ ra gbogbo Èkó tán ṣé kò wá yẹ kí a bára wa sọ̀rọ̀ àsọyé báyìí àní kí àgbà orílẹ̀-èdè tiwa kankan àní gbogbo ọ̀nà náà fi lájẹ̀ńdà ọ̀nà àjẹ́ńdà tí wọ́n nìyẹn. mọ́ọ̀mí Mary Odúlú ìtẹ̀mí nìkan wọ́n ní ó bí ìtẹ̀mí nìkan àtàyà ìbá ìfẹsowápọ̀ sójú abẹ níkọ̀ amúlùdùn tí ò ní mọ ìbàjẹ́ láíláí àmì o ẹ̀yin ò ní mọ̀ bànújẹ́ mọ́ mi ọ̀rọ̀ àwọn Ìgbò kò le rárá ẹ máa da ilé wó
ẹ fi agbára hàn wọ́n kí wọ́n sun òṣùká kí wọ́n gbé ilé wọn rù. Àwọn ará dòdò ẹgbẹ́ àwọn ni wọ́n máa borí láṣẹ Èdùmàrè. Àṣẹ alálẹ̀ àti wọ́n lẹ́yìn kí wọ́n dìde o. Ààyè ẹ̀kú iṣẹ́ o, kò ní rẹ̀yìn. Oòduà nation tètè dé o. Wọ́n tẹ lọ́ọ̀fẹ́ àti nǹkan ìpanu kò ní rẹ̀ gbogbo wa. Mọ́mí, I love you. Thank you so much. Báàmí Báyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó sọ àtàyà ibà tíkúmí àtikúyù. Galadima's conduct and pronouncement shows why the Fulanis and the Yorubas are not compatible. They will always take us backward. We can never be compatible. Báàmí kò jọra wọn. Wọ́n tẹ̀síwájú wọn ní Galadima's excesses must be checked before it generates to chaos. The last time I checked, Fulani are not part of Nigeria. Orí Galadima ti gbálẹ̀. Oòduà nation ogun àwọn tẹ̀lọ́ọ̀sì àti nǹkan panu kásùnre àti sunre àtúntún jíire báyìí. Mọ́mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbá gbé wọn débẹ̀ nǹkan kò ní sẹ́mi àmì o ẹ̀kí àyà love you we love you too mọ́mí. Mọ́mí Hannah ń sùn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ àwa sí màmá àtàyà orí yín kò ní gbàbọ̀dẹ̀ àmì o ibi àmì àti tẹ̀yìn náà ẹ máa mọ̀ ṣe láṣẹ Èdùmàrè wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu Oòduà nation no going back. Mọ́mí Yẹmíge wọ́n ní ara nǹkan tó bà wá jẹ́ nìyẹn o, a ò ní ìfẹ́ bí kò ṣe ká máa bára wa jà. Béèyàn bá ti ń bára èèyàn jà téèyàn bá jà nù ìfẹ́ yóò so kò sí tó ní ká mọ́ jà àrùn àtẹnu ń jà ṣùgbọ́n ká fìfẹ́ jà á. Wọ́n tẹ̀síwájú wọn ní ọjọ́ wo la fẹ́ bọ́ nínú eléyìí Ọlọ́run. Wọ́n tún fẹ́ gba àwọn ènìyàn burúkú yìí sí iṣẹ́ ọ̀gbìn tá a láṣẹ gan ó sú mi o. Ṣé wọ́n gbàgbé pé ìwà yìí ti wà nínú ẹ̀jẹ̀ wọn ní àbí? Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní wọn ò bí ìyáláyà àwọn gómìnà Yorùbá dá tí ó sọ̀rọ̀ lórí àwọn Fúlàní. Kí ló dé kí lẹ rí mọ́mí kí ló dé? At Vikayo Victor wọ́n ní Mr. Bobby, I personally appreciate your analysis over all your news. Keep it up. What is the importance of hype? My phone didn't have it. Wọ́n tẹ love sí abá mi bẹ́ẹ̀ mi náà sì rí lánàá nù wò mo sì rí lórí àwọn channels mi bóyá wọ́n wá wọn yọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni o. Wọ́n ò tún check mi ò rí mọ́ ó ti fò lọ. Ṣùgbọ́n ó sì wà lórí fídíò ti ìjẹta tàná yẹn ni n ò ti rí. Bẹ́ẹ̀ náà ni bá mi Àwùjọlá Olúṣọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun Olúwa máa fún yín ṣe o láṣẹ Èdùmàrè. Bá mi kó mọ́ bá wa ṣe ni. Ó yẹ kádùúrà wa ti yé yín láti jọ. Wọ́n tẹ love sí a mo sàmì sádùúrà yẹn ṣeun torí àwa kan ti kúrò ní level kọ́lọ́n bá wa ṣe ni àti yọ̀lẹ́ sọ́lọ́run lọ́rùn ibà ọ̀lẹ́lẹ̀ ń wò yìí. Ẹ ṣeun mọ́mí olórí Sadé lótò wọ́n ní General Bobby ẹ kú iṣẹ́ o ẹ kú iṣẹ́ takuntakun ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ o. Kí ló dé tí àwọn àgbà Yorùbá ṣe ń bẹ̀rù àwọn Fúlàní? Ṣé àfiṣe ni tàbí èdì? Free CSI Osa is not a criminal. Oòduà nation going by àyà ní Aláàfin Ìwò. Ire o wọ́n tẹ lọ́ọ̀fù sí amórí nǹkan panu ọwọ́ méjì bíi ti bàbá wa wú lọ́wọ́. Mọ́mí Olúfúnkẹ́ Fájùmọ́lú wọ́n ní Bobby eléri ibú ní gbogbo àwọn dàńdógó ní Katsina àwọn ológun òfurufú ó yẹ kí wọ́n lọ pa wọ́n dànù ni. Kí làwọn DSS wá fi ẹ̀tẹ̀ sílẹ̀ tó ń palàpalàpà àṣetánì ní Dangote jẹ́ fún Nàìjíríà kò sì ṣẹjọ́ lọ́wọ́ rẹ̀. NNPC ló fún láyọ̀yọ̀ àbí wọn rògbòlò ó yà gbogbo wọn ni Ọlọ́run máa ṣe ìdájọ́ fún. Kí ìjọba Amẹ́ríkà tó dájọ́ ọba Ìpẹ̀tù ní àwọn olóyè tí ń wá ọba wọn nítorí ètùtù tí wọ́n ní láti ṣe sí ìlú. Bẹ́ẹ̀ ni mo gbọ́ ó lè ní ìjọba àti ọba Èkó tí wọ́n ń ta ilẹ̀ Yorùbá. Àlẹ́jẹ́ lé omi ò gbọ́ pé ọba ló wà ń díẹ̀ o. Ọba Èkó kọ́ ọba Wòrò yàtọ̀ sọ́ba Èkó. Bẹ́ẹ̀ náà ni Adémọ́lá Samuel bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o. Àlàyé tí ẹ máa ń fi kún ìròyìn yín máa ń jẹ́ kí ó dùn mọ́ wa. Ọpọlọ yín kò ní dàrú àmì o. Àwọn ọlọ́pàá ti gba gbogbo ìfẹ̀yìntì. Owó ìfẹ̀yìntì wọn lójú títì kan tó lọ sinmi. Oòduà nation láfẹ́ o. Ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ. Wọ́n tẹ love sí àwọn Bùsáyọ̀ mórí nǹkan panu from Providence, Rhode Island, USA. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Michael Jr. wọ́n ní èmi ní Tóyìn ìyá Michael also known as Hallelujah láti Sùúrùlérè Ìbà gbọ́mábí wọn mú jẹyìn ọkùnrin tó sọ̀rọ̀ yẹn kí wọ́n yẹ ọpọlọ ọkùnrin yẹn wò. Ó fi pọ́ùn wé náírà ó fi dọ́là wé náírà. Ṣé ó gbádùn sáà? Ṣé bí wọ́n ṣe ń gbádùn ní ìlú òyìnbó làwa ṣe ń gbádùn Nàìjíríà? Sáà ní ìjọba sá mo béèrè ni o. Bá mi Oríọlá Rees wọ́n ní àyà Sémúgùn ni wọ́n pe gbogbo wa nítorí pé ọ̀ka ti fẹ́ fọ́ lórí owó yẹn ni wọ́n ṣe ń dàrú bẹ́ẹ̀ ni àti wípé kò sí òtítọ́ kankan nínú ètò ìdájọ́ nílùú Nàìjíríà wọ́n fi flag wọn sí. Wọ́n ní sí owó fò wọ inú báǹkì ni ó wùyẹ́ Oríọlá Rees from Dallas, Texas. Ó wùyẹ́ wọ báǹkì ní bá mi.
bẹ́ẹ̀ mi náà ni bá mi Timi Titus mẹ́mbà ni wọ́n ní àwọn ìjọba àti Fúlàní bandit bákan náà ni wọ́n o when ìjọba not doing okay lè ṣe nǹkan kan tó bandit ẹ yí Yorùbá mọ́ English ó dà bẹ́ẹ̀ Ọ̀gbẹ́ni Bobby Nàìjíríà ti tán wọ́n mọ̀ pé nígbà tí àwọn aráàlú bá bẹ̀rẹ̀ tó ní kárí àwọn Bobby tó bá mi ó yá wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu bẹ́ẹ̀ náà ni Àtìmọ́dúpẹ́ Adénúgà wọ́n ní ọmọ àbúrò mi bá ìṣẹ̀lẹ̀ náà lọ sí ìṣẹ̀lẹ̀ náà yẹn ayérayé o bá wọn kẹ́dùn o wọ́n ní àwọn èèyàn kú nínú ìṣẹ̀lẹ̀ yìí Ọ̀gbẹ́ni Bobby Nigeria is a useless country wow ó ga o bẹ́ẹ̀ mo ti rí èèyàn kan náà tó fẹ́ tọwọ́ bọ oníròyìn lójú tó ń lé wọn padà ọmọ ìta. ó dá o àyá mo kí gbogbo yín káàbọ̀ ẹ bá ń dá kàsà fáwọn olólùfẹ́ mi ẹ̀yin rẹ ní kàsà òní mo gbé fún gbogbo kùndùsì ẹ wá nǹkan jókòó lé ẹ fìdílé nǹkan ẹ wá nǹkan panu bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan olómi tútù àbẹ̀lẹ́yìn ròdò tẹ́ ẹ mọ̀ fi tì sọ́hùn kí wọ́n á mọ gbé yín dẹ̀ wò bí tá a ti mẹ́nu bà alákọ̀ọ́kọ́ ń bẹ̀ bọ́ bá dilẹ̀ bá pín fáwọn olólùfẹ́ yín bẹ́ẹ̀ náà ni ìmọ̀ràn yín ṣe kókó fàyà kó lè rí nǹkan lọ ẹ mọ̀ ju 5 lines lọ ó ti ń ju 5 lines lọ ẹ mọ̀ bá tẹ love like bẹ́ẹ̀ náà ni kíní hype tá a sọ ń pa rẹ̀ lánàá YouTube ló mọ̀ bó ṣe ń gbé wa o bóyá tí fídíò bá ti pẹ́ náà mọ́ gbé wa nìmi náà wà tí mo rí mọ́. ẹ já wa kọ́kọ́ dé alákọ̀ọ́kọ́ nù ìròyìn àkójọpọ̀ tòní ẹ já padà sọ́dọ̀ Galadima èyí tá a miss lánàá tí mo rántí wa mú wa fún yín ẹ lè ti gbọ́ ń bò mí ṣùgbọ́n mo fẹ́ tún play ẹ mọ́ bínú ẹjọ́ níbi tó ti sọ pé ààrẹ Tinubu fẹ́ fi ọwọ́ ara wọn fa ogun abẹ́lé nítorí pé òun ò fẹ́ kàn yan òun gbọ́ orúmọ̀ wọ́n fẹ́ yan èèyàn kan gẹ́gẹ́ bí INEC chairman ẹ bá ń tẹ̀sí náà kọ́ gbọ́rọ̀ rẹ̀ ká wá tó lọ sílẹ̀ Haúsá ọ̀dọ̀ Gumi là ń lọ tàbádé. In the last 6 months, complained severally about INEC's inability to call political players to order. And I came to realize, painfully too, that they are not in a position to do that because those who pay the piper dictates the tune. This issue of campaigning before being allowed by INEC was started by the government of the day. And this suggests that INEC cannot be an empire in a political environment as we have today. If they don't have the lever to even say, please, don't, we have not yet allowed politicians to start. But I also want to say that the wisdom by the APC to start campaign early is because they wanted to see their opponents such that they will, through time, before time, cut them into pieces. And I saw some of my friends in the opposition just fall into the trap because they are not seasoned politicians. They are opportunists in politics. If they had known, or if they are politicians, they couldn't have danced to the drum being beaten by the APC. Now you can see some of them started with SDP. I was here on this platform to warn them that no opposition politician in his right senses will start a marathon race against a sitting government. Because by the time it is time for you to say go, you are already tired and exhausted. And this is exactly the trap they fell into. So they were decimated in the SDP. They moved to the ADC. They are still shouting, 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 shouting. It's not yet time. And they will get exhausted. They will be dismembered. Especially come November, there is rumors all over the place that this government is nominating a just retired Court of Appeal judge who is known for notoriety to be the chairman of INEC. I wish it is not true. Because if that man becomes the chairman of INEC, be rest assured that this government is inviting a civil war in this country. We hope not. That's a very serious statement to make, civil war in the country. Yes. We've not gone through the one we went through, so we hope not. Well, you said it's a rumor, so we watch and see what plays out. ó dá ẹ káàbọ̀ padà ẹjá wa lọ tààràtààrà sọ́dọ̀ Gumi o àlérò náà ló pa odidi traditional ruler ní Zamfara. ẹ jẹ́ n kọ́kọ́ gbọ́rọ̀ Gumi náà tó celebrate àwọn bandits ẹ̀ pé ẹ̀yin ọmọ Nàìjíríà
ẹ mọ́ sọ̀rọ̀ ẹ bá ń tàbùkù àwọn èèyàn ẹ mọ́ tàbùkù dọ́dọ̀ àwọn bandits o ọ̀rọ̀ wọn ló jẹ́ kóhùn mi wálẹ̀ ní òrìrò ó sú mi. wọ́n ní some people Gumi ní sọ̀rọ̀ yìí o who don't want peace will provoke them again by attacking them. pé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ peace tẹ́ ẹ fà láàfíà àwọn ti bọ́n sọ̀rọ̀ àwọn ti ṣẹ́tù wọn àwọn ti mú wọn wálẹ̀ ẹ mọ́ tún wá sọ àwọn security outfit ní báwí o. it is very important to educate them that they are used by capitalizing on their ignorance and zeal of vengeance. Gumi roads ẹ jẹ́ nǹkan bó ṣe kọ́ gan lórí Facebook ẹ̀ ló fi sí pé ẹ̀yin iléeṣẹ́ ológun Nàìjíríà ẹ̀yin lẹ́lẹ́ ń wá wọn ẹ̀ rí ẹmú abẹ́ rí ẹmú ni àwọn táwọn tún wá mú wọn wálẹ̀ náà fún wọn amnesty ẹ tún wá fẹ́ mọ́ ẹjọ́ ẹ mọ́ provoke wọn imagine wọ́n ní kẹ́ ẹ mọ́ provoke àwọn bandit. ó sú mi ò ríro ọ̀rọ̀ Nàìjíríà ẹ mọ́ rò mọ́ o ẹlòmíì tí bá tún rò ẹ mọ́ rò mọ́ o ẹ mọ́ ṣera yín léṣe o. Only peace is returning to Katsina, Allah's willing, inshallah. Only some people who don't want peace will provoke them again by attacking the bandits. Only it is very important to educate them. Educate our bandits, that they are used by capitalizing on their ignorance and zeal of vengeance. So àwọn tí ó ń lò wọ́n pàrọwà sí wọn lọ́kàn. Wọ́n pàtù sí wọn lọ́kàn wọ́n rìn wọ́n gánigáni kán lè gbẹ̀san kán lè fòrò yàrá pé ṣùgbọ́n àwọn táwọn mọ̀ wọ́n mú tán jẹ́ clerics tán jẹ́ àwọn tán lè bá wọn sọ̀rọ̀. Controversial Kaduna based Islamic cleric Sheikh Ahmad Gumi ló sọ bẹ́ẹ̀ o wípé àwọn làwọn wọgbó tí wọ́n ó ní Nigerians worsening security crisis cautioning secure bá kọ́sán èèyàn pé bàbá bá kọ́sán ọmọ ìgbà tí wọ́n bá fà létí pé mọ̀ gbọ́ràn cautioning security agency against provoking armed groups. Imagine Nigeria ó ń kọ́sán àwọn security agency kán má provoke àwọn bandits. Àlósù mi ò ríro. That was intended to end years of violence in Nigeria's northwest has collapsed after bandits abducted 40 worshippers in Zamfara state. The peace pact had been signed on August 28 between community leaders and bandits in Katsina state. However, less than a month later, gunmen attacked a mosque in Gidantobe village in Safe local council and abducted dozens of worshippers during morning prayers on Monday. Despite the setback, the Katsina state government is saying they support community-driven pacts with repentant terrorists, but maintain a policy of zero negotiation. What sort of contradiction is that, Rufai? So when you see a society that the oppressors are beginning to have a very free reign, and the people that the government ought to protect, the government can't protect them, so they start to look for deals with their oppressors. These are vestiges of a dysfunctional society. You will have thought that this government will focus on that, but they'll never focus on that. They'll focus on politics. And that's why they were doing elections in Zamfara State. 5 local governments. I can't still process that thing. They deployed officers from Gombe and other parts, military officers, battalions were there. Insecurity, you will never see that kind of mass deployment. You see, because number one, the government doesn't really care about you that much. So you are left in the hands of kidnappers and bandits. You have to beg them for peace still. I mean, this is the situation that we have in our hands at this point. We have this terrorist leader who is actually number 9 on the DSS list, most wanted, and he's out there. His pictures are there, and he's negotiating with the community. It is unfortunate. It is unfortunate. We have a picture of the man bandit was given chieftaincy title. And the government officials were invited to the ceremony and they attended it. Is it not the same country where they were giving bandits wives? One state was organizing women for them. That if they got married, they would be... Look at the military fatigue the guy is wearing. Come on. If you dare wear that cap, the military will beat you blue-black in public. But look at him. Wearing the military cap. Unacceptable. It's the audacity and boldness of impunity. That's right. Ṣé wá rí pé alábòsí ní gbogbo àwọn ará bíi alábòsí ni wọ́n bọ̀dá àbàtì ni mo ti fẹ́ yọ jáde ń bẹ̀ bọ̀dá àbàtì Rufai ọmọ èké nù bọ̀dá àbàtì mo fẹ́ yọ jáde ń bẹ̀ ẹ̀rí tán náà ganu sí máìkì wọ́n sọ̀rọ̀ tó dáa o wọ́n ní wọ́n ń wò wọ́n ran wọ́n ń fún wọn níyàwó wọ́n ń fún wọn lé wọ́n ń ṣe oríṣiríṣi fún wọn pé nínú Nàìjíríà náà àwọn tí wọ́n ń pààyàn ní Zamfara ní ìsìn on the 25 of last month náà reach peace pact tiwọn tí Katsina ṣẹ̀ṣẹ̀ tiwọn lánàá alérò tó jẹ́ olórí bandit ń bẹ ó ti pa traditional ruler mo ti sọ mo kàn tún ní tẹnumọ́ ni kẹ́ ẹ lè mọ̀ tí mò ń sọ wọ́n sì tún jí àwọn èèyàn gbé 22 people
ọ̀tọ̀ ló ní 40 o, ọ̀tọ̀ ló ní 40 tí ń jìdí kàbí kí ló kọ rẹ̀ tó mẹ́nu báyìí o. Ntí ó wá ń dùn lórí ọ̀rọ̀ Dr. Abati náà ni wípé ká tiẹ̀ gbọ́ lẹ́nu yín wípé irú Sunday Igboho yẹn wà ń bẹ̀ o tó ń defend ìran rẹ̀ o, a gbọ́ lẹ́nu yín. Bọ́rọ̀ bá wá kọ̀rọ̀ Sunday Igboho, wọ́n bá ní kẹ́ wá ṣe interview fún Sunday Igboho tàbí kẹ́ ẹ ṣe fún bàbá Bánjí Akíntóyè, ọ̀rọ̀ òsì náà lẹ́mọ̀ bí wọ́n lẹ́mọ̀ sọ lẹ́nu. Àbòsí mórí tó ń ṣe yìí náà bó tiẹ̀ ṣe wá ń sọ yìí ní ìsìn tó ń sọ fúnjọba kankan sọ wípé irú Sunday Igboho wà ń bẹ̀ o tó yẹ kíjọba yọ okùn lọ́rùn ẹ̀. Àti ẹ̀gbọ́ ti àgòsí tó kàn án pẹ̀lú ọmọ Ìgbò Yorùbá lábàtì àbí wọ́n ṣe Yorùbá. Irú Sunday Igboho wà ń bẹ̀ o tíjọba mú tán há dídí tán há gágá mọ́ bìkan kò sí nǹkan kan tó ṣe o. Imagine àwọn tó pààyàn gangan rè ní Nàìjíríà celebrate. Ẹ lè ní ìjọba government federal government ò lọ́wọ́ sí ṣùgbọ́n àwọn state ńkọ́ ẹ bá bẹ́ẹ̀ ebi subnationals ni àwọn state. Sóyẹ káàrẹ Tinubu wọn wò wọ́n ràn. Àárí wọn bú o àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá àwọn làrí bú. A kàn mọ́ ṣàtótónu àtúnwé asán ni ṣùgbọ́n tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ iṣu atẹnumọ́ràn ò gbọdọ̀ jóná lórí freedom Sunday Igboho. Mo sì mọ̀ pé èmi ti ẹ̀ǹdó de kí bàbá Ládọjà gorí kínní ni wọ́n ti sọ fún àwọn ní Tinubu ń bọ̀ lórí fún inauguration àwọn coronation àwọn. Mo ń retí kí bàbá Ládọjà gorí kínní ni tó wá mọ ọba tó jẹ́ politician tó ti fìgbà kan jẹ́ politician rí tó tún wá jọba wà á dà mọ́. Kò sí nǹkan tẹ́mi fẹ́ sọ mọ́ o. Bí ọ̀rọ̀ insecurity ṣe ń lọ Nàìjíríà tó ń wòran èyí lọ́ọ̀yà tó slam federal government ó kárí o. Ó kárí òun làwọn iná sí ń sọ̀rọ̀ sí DSS lánàá wípé ẹ̀ ń léṣòwò rẹ̀ kiri. Ọ̀rọ̀ tó sọ àwọn tó ń gbébọn kiri tán bá yín mú tẹ́lẹ̀ ń wá yìí rè mú wọn sọ́wọ́ wọ́n wá ń parọ́ pé wọ́n fi ẹja kò lórí ọ̀rọ̀ ẹ̀ mínú já sáré dé Ìjẹ̀bú níbi tí chairman of Ìjẹ̀bú Òde local government Dáre Alébíoṣù níbi tó ti ganu sí máìkì lẹ́yìn ìgbà tí wọ́n sọ wípé Owóyẹmí's allegations náà fi ẹ̀sùn kan ìdílé Fìdípọ̀tẹ̀. Ọ̀rọ̀ pọ̀ ọ̀rọ̀ pọ̀ ọmọ alágẹmọ 16 tẹ̀tàǹtẹ̀bọ̀ níjẹ̀bú Òde Ìjẹ̀bú Òde o alágbálúra ọmọ Àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ o Àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ níjẹ̀bú Òde ẹjọ́ ẹ mọ̀ jẹ́ kan wọlé sí yín lára lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀. Ó dà wọ́n ní wọ́n fẹ̀sùn kàn wọ́n àti gbélégbúwà wọ́n náà fẹ̀sùn kàn náà àti aníkìláyà ruling houses. Wọ́n ní gbogbo àwọn mẹ́lẹ̀ta tán dárúkọ èyí wọ́n náà ń dáná rọ́ nínú ìdílé Fúsẹ̀ǹgbùwà internal affairs wọ́n náà ń dá sí. Mo ní ṣé Fúsẹ̀ǹgbùwà ló bá kàn ní kí ló wá kan àwọn ọmọ ọba yòókù láti ìdílé mi tán fẹ́ wọn rúná sí. Owóyẹmí, a former president of the Institute of Chartered Accountants of Nigeria, told the council, "We appeal to you to convene an urgent meeting with the leaders of the 3 other ruling houses and request them to leave Fúsẹ̀ǹgbùwà alone to resolve our differences. They should stop fanning the embers of discord or promoting the diabolical efforts of a dissident unit bent on undermining the entire family. Fúsẹ̀ǹgbùwà has never interfered in the affairs of the other houses. In the name of Almighty God, in reference for our noble ancestor, they must stop meddling. Their actions are setting a dangerous precedent with foreseeable disastrous consequences." Owóyẹmí ló sọ bẹ́ẹ̀. Ìkànnì àwọn Owóyẹmí, ìdílé Owóyẹmí ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n náà ní kàn fà wọ́n Fúsẹ̀ǹgbùwà sílẹ̀. Wọ́n ní his remark follows Owóyẹmí's allegation that Fìdípọ̀tẹ̀, Gbélégbúwà and Aníkìláyà ruling houses were fanning discord. Ohun tó wá jẹ́ kí Ọ̀gbẹ́ni ìdásí nìyẹn. Ìyẹn chairman Ìjẹ̀bú Òde local government ó ní don't derail Àwùjalẹ̀ selection. Council wants ruling houses. Ó náà fẹnu sí. Ẹ gbọ́ ẹ̀yin tí ọba ò kàn. Ẹ fà wọn tó bá kàn lẹ̀ kílẹ̀ ń rú náà sí. Ṣé ẹ tún ní candidate ni bí kò tí ẹ ń bá kàn yín lẹ́ ẹ pèsè candidate. Ẹ̀yin ará Ìjẹ̀bú ẹ̀bọ́n fẹnu sí o. Ẹ̀yin náà máa jọba lé lórí o.
ibi tí mò ń lọ nìyẹn o bẹ́ẹ̀ bá ń wò wọ́n pé àwọn ọmọ bá àwọn náà ń jọba ó bá ṣe wọ́n kán ṣe ṣe ra wọn ẹ̀yin náà ń padà bọ̀ wá jọba lé lórí o ẹ bá wọn fẹnu sí ẹ bá wọn ranjú mọ́ o gbogbo ohun tán bá ń ṣe tán fi ń yan ọba ní kẹ́ ẹ jẹ́ kán ṣe o kó má dàbí ti Àwùjalẹ̀ tó wájà tó di pé ta ni ó sùnkú ẹ àwọn mùsùlùmí ni àwọn oníṣẹ̀ṣe ni ẹ rò dáadáa o ẹ tójú bọ̀ o ẹ mọ́ sọ wípé ẹ kàn ṣe àwọn náà wọ́n bọ́ ṣe ń ṣe ẹ̀yin náà ń padà ń bọ̀ wá jọba lé lórí kò tí ẹ̀ jẹ́ kásẹ̀ mọ́ sọ ilé ìfún yín náà ẹ wo tójú tí wá ń rí wò ẹ jẹ́ mọ́ da ọ̀rọ̀ mi nù ó dá àwa ń kìlọ̀ fún yín ẹjẹ́ Adébàdàn níbi tí àwọn gúrùpù kan wọ́n ní the eminent indigenes across 22 local government areas outside Ìbàdàn wọ́n ní gbogbo other local government kò kan Ìbàdàn bẹ́ẹ̀ the Ọ̀yọ́ state capital under the aegis of Ọ̀yọ́ G22 renewed as lamented wọ́n ní wọ́n ké gbàjarè wọ́n ní wọ́n ṣàròyé wípé wọ́n marginalize àwọn ní Ọ̀yọ́ state. The group in an open letter addressed to President Bola Tinubu àti Ọ̀yọ́ State Governor Seyi Makinde and the national and the state chairman of All Progressive Congress, People's Democratic Party and African Democratic Congress say this is Iwani. Decry what it called a historic and intolerable imbalance. Wọ́n ní wọ́n sojú ṣáájú. Wọ́n ní among those who signed the letter were Professor Wande Abimbola Bishop Ayo Ladigbolu àwọn èèyàn ńláńlá Professor Sulaiman Badegesin Dr. Adesokan Ojebode Professor Munwoe Professor Nurain ta ni mo wo bí ọlọ́mọ kó wá wí Ọlọ́run ni wo wa Mr. Dokun Alagbe Dr. Akin Onigbinde and retired General Kunle Togun baba Kunle Togun tó wá sọ lọ́jọ́ sí wọ́n ní since 1983 sísìn wọ́n ní the group pointed out Ibadan had produced Ọmọlolú Olúnlọ́yọ̀ bàbá tó ṣe jọlọ́run ní pé bàbá Dr. Kemi àti Kọ́lápọ̀ Ìṣọ̀lá Lámídì Adésínà Rashidi Ládọjà tán fẹ́ jọba ní ìsìn wọ́n ti jẹ gómìnà rí Abíọ́lá Ajímọ̀bí and the incumbent Mákindé as governors wọ́n ní ṣé Ìbàdàn nìkan náà dá Ọ̀yọ́ state ilẹ̀ fún ni wọ́n ní ṣe mo ní ó dá ó ti tààkó náà báyìí bóyá kọ́rọ̀ ètò di kíní kó tó di pé wọ́n ṣe ìdìbò fún gọ́vnọ́ṣìpù mi bóyá wọ́n ti yọ state nínú state wọ́n ti lè dá Ìbàdàn state ilẹ̀ kákú mọ̀ páwọn ọmọ Ìbàdàn ní jẹ gómìnà Ìbàdàn state káwọn yòókù náà láti bòmíì náà ní gbogbo agbègbè Ọ̀yọ́ yọ tóbi kí ló dé ká mọ̀ dá sí wọn ọ̀dá sí ńgbà náà o wọ́n ní kán gbèjà ara wọn o àdásí ẹjá kò ń bẹjá wá sáré dé ọ̀dọ̀ Sowore níbi tí òun náà lóhun òun ṣe sùúrù wọn náà lé ẹ̀dìyẹ sóhun wọ́n ṣe sùúrù wọ́n sùn wọ́n gbé lọ lé ẹjọ́ yẹn DSS òun náà ti gbé lọ lé ẹjọ́ o sumi àìsúyù wọ́n ní sóhun ní Sowore fọ̀rọ̀ iṣẹ́ àná alánà ní DSS pé Sowore lẹ́jọ́ ṣùgbọ́n ajá balẹ̀ bí ẹmu ajá balẹ̀ ní Sowore fi ṣe o òun náà gbalé ẹjọ́ lọ pé ilé ẹjọ́ ò sì fẹ́ nìkan àwọn jọ ní ilé ẹjọ́ ni àwọn jọ níjọba ni àyà ní ṣé èèyàn máa ń kanta fáìlì ẹ̀sùn ni mo ní mọ́ òwòrán wọn wà àyà mọ́dà sí o yóò sojú gbogbo wa wọ́n bá oní tí wọ́n pàdé nù Sowore ti ní kò sẹ́ni tó lè dún kòkò mọ́ wọn. However, hours after the federal government filed the charges on Tuesday, Sowore through his lawyer Tope Temokun countersued the DSS, praying the court to restrain the DSS from directing social media platforms to delete his posts, including those in which he called Tinubu's a criminal. These suits were filed to challenge the unconstitutional censorship initiated by the DSS against Sowore account maintained with Meta on Facebook and X, former Twitter. Temokun said in a statement on Tuesday, "This is about the survival of free speech." Wọ́n ní ẹ̀mọ́ wòrà yín ran ajá yín ní Sowore ń gbé pé tán bá fi lè ráàyè pa iná free speech in Nàìjíríà pé ó tánu o gbogbo nǹkan tẹ́ bá sọ náà wọ́n mú yín sí o. Wọ́n ní this is about the survival of free speech in Nigeria. If state agency can dictate to global platform like Facebook tàbí X who
may speak and who may not speak. Anybody can gbà láàyè kò speak. Anybody can má gbà láàyè. He argued that censorship of political criticism was alien to democracy. Line bá dá lóhùn pé eléyìí kì í ṣe criticism tó rẹ̀. Tí wọn náà bá mọ̀ pé criminal ni ààrẹ olódòdẹ tó ń náwó sí, gbé ààrẹ lọ ilé ẹjọ́. Àyà níṣẹ́ ti gbàgbé pé ààrẹ ní immunity ni. A one-week ultimatum on September 8th to delete the post, but both the activists and the social media platforms refused to comply. Well, in response, Omoyele Sowore filed a counter lawsuit against the Department of State Services, Meta, and X-Corp at the Federal High Court in Abuja. The human rights activist is challenging what he describes as unconstitutional censorship of his social media accounts, seeking court orders to prevent the platforms from deleting his posts, and called President Bola Ahmed Tinubu a criminal. Well, through his lawyer, Sowore argues that the case is fundamentally about the survival of free speech in Nigeria. The lawsuit directly counters the DSS's 5-count criminal charges, with Showere's legal team citing Section 39 of the 1999 Constitution, which guarantees freedom of expression without interference. Showere's legal team also warned that if state agencies can dictate to global platforms who may speak and what may be said, then no Nigerian is safe from having their voices silenced at the whim of those in power. Social media platforms, your thoughts? Okay, there are two cases on the table. The DSS went to court to sue on 2 grounds. Charges count 2 and 3 of the charges accuse Sowore of defamation against the person of the President of the Federal Republic. Now, I found that a bit curious because defamation is personal. And the President of Nigeria can sue in his personal capacity that he has been defamed. The main issue here is that the DSS is saying he called the President a criminal. So the charge will be, he should come and prove it, that the President is a criminal. However, the DSS in the other charges is also saying, well, I haven't finished with that, defamation. Now, the interpretation will be that, Sowore, DSS acting on behalf of the President, is accusing him of sedition. Now, even in the UK, where sedition was in their laws, they revised it long ago and removed it because sedition, it simply means in the old jurisprudence that you cannot criticize the king or the queen, that the sovereign, is infallible. So, but we cannot have that kind of situation in Nigeria. So, sedition is an obsolete kind of law. However, the DSS will seem to be standing on a stronger ground when they now quoted in another charge, Section 24 of the Cybercrime Prevention Act of 2024 as amended, where they said that Showore's insistence that the President of Nigeria is a criminal and that it was wrong to have said that there is no corruption, in terms of fuel subsidy in Nigeria, can lead to a breakdown of law and order. Now they can rely on that Cybercrime Act, Section 24 of it. I know it's controversial, but they will be on stronger ground there before the court. However, Sowore has now gone to the same court to say that the DSS, Meta, X, formerly known as Twitter, cannot delete his post that President Tinubu is whatever he calls him. I don't like to use that phrase, so that they don't say I repeated the phrase. No, it's not my opinion. We're not going to Abuja. I don't want to, because, if you repeat a defamatory statement, you can also be held liable. So, except you're reporting. Subsequent publishing, can be an offense. Okay. But, he is now saying that he has the right to express himself under Section 39 of the 1999 Constitution. The thing to say, the caveat to add, and his lawyers should know this, is that there are no absolute rights under Chapter 4 of the 1999 Constitution. You cannot say you want to express yourself and you injure the reputation of another person. Right. But we now have 2 matters before the Federal High Court. For the court, it's for the court to determine. That is it. A date has not been fixed yet in both cases for hearing. But I think that, look, this right to free speech, it also has its limits. It does. And the use of social media also has its limits. But Sowore, who is a legendary activist, is insisting that the struggle continues. And that whether he's taken to prison or any attempt is made to censor him, he will continue to fight. All right. Ó láti gbọ́ yẹn o Sowore ó yarí kan lẹ̀ ṣùgbọ́n tí àwọn èèyàn wá ń sọ lórí ọ̀rọ̀ àti àlàyé tí Dr. Abati ṣe tán láwọn ò fẹ́ dárúkọ wípé Sowore pé ààrẹ ní criminal wípé ó lè lead sí kinní fáwọn náà àwọn èèyàn ní rọ́nà ń pa pé kán gbẹ́nu wọn sọ́hùn pé kántàn náà bá mọ̀ọ́mọ̀ sọ bẹ́ẹ̀ tán gbèsè Sowore lẹ́yìn
náà lè so wọ́n pọ̀ mọ́ Sowore pé ńgbà tí àjọ DSS náà fẹ́ kóòtù òfin ńgbà tán fẹ́ fi ẹ̀sùn lélẹ̀ tán fẹ́ gbé Sowore lọ àwọn náà rí kóòtù kìíní yẹn nínú ìwé wọn ẹ lọ ka ìwé tán fi pe Sowore lẹ́jọ́ àwọn náà rí kóòtù ẹ̀ wípé Sowore pe ààrẹ ní kírímínà ṣé DSS yóò wá sọmọ àwọn náà wọn ààrẹ sí ara wọn tí Sowore sọ àwọn náà kóòtù ẹ̀ wọ́n rí kóòtù ẹ̀ pé n tó sọ̀rí ó náà fẹ́ fi mú so táwọn èèyàn náà bá wá ń rìpọ́ọ̀tì ẹ̀ pé Sowore sọ báyìí DSS náà kóòtù ẹ̀ kí ni Dr. Fatima sọ ní àmì náà. ilé ẹjọ́ tá a ní kí DSS gbé lọ náà ti gbé lọ yìí Sowore ó ráyè proof ara ẹ̀ ṣùgbọ́n náà òun ó proof ó lóun ó proof ara àwọn ò ṣùgbọ́n òun ó kọ́kọ́ kàńtàṣù wọn náà. ó ní no security agencies Sowore ní sọ̀rọ̀ no matter how powerful can suspend or delete those rights of speech, he said. Meta and X must also understand this. Only when they bow to unlawful censorship demands, they become complicit in the suppression of liberty. They cannot hide behind neutrality while authoritarianism is exported onto the platform. Only the suit seeks declarations that DSS has no authority to censor Nigerians on social media. So the Meta and the X must not allow their platform to be used as tools of repression. Bẹ́ẹ̀ mi rò wípé àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé téèyàn bá sọ ewúrú ọ̀dọ̀ wa ń bí náà àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé wọ́n máa ń censor dànù. Wọ́n bá rí as criminal pátápátá wọn á ní kí Sowore náà proof àbí kí ló kan X gan bẹ́ẹ̀ kí ló kan Facebook ń bẹ́ẹ̀. Every platform àìmọye irú ẹ̀ tí Trump ti sọ lórí X. Only we call on all lovers of freedom, journalism, human rights defenders, and all Nigerian people to stand firm. Today, it is Sowore. Tomorrow, it may be you. Ilé lágbára o. Wọ́n ní ẹ má jẹ́ kan pa yín lẹ́nu mọ́ o. Wọ́n ní democracy. Inú democracy lẹ́wà o. Ẹ já wa kó ńbẹ̀. Ẹ já wa lọ tààràtààrà sí ọ̀dọ̀ Dogara, former Speaker of the House of Representatives, níbi tó ti pariwo wípé Buhari nínú sàárè náà ní ti ń sọ fún Buhari ní Buhari ò lè gbọ́ ọmọ ò bá ti sọ́mbà wà lé ayé ẹsẹ̀ wọ́n fọ̀rọ̀ play politics báyìí ó lóun gbàgbé ni ó ṣe wà rántí ó nígbà tí Buhari ní kan lọ print 22.7 trillion naira tán fẹ́ kó náírà lẹ́ẹ̀kan lọ print owó tuntun 22.7 trillion tẹ́ẹ̀ bá mọ ìtàn fi print ẹ̀ àti ẹ̀mọ́ sọ ìtàn fi print ẹ̀ láti ẹ̀ ń sọ àbí ìtàn fi destroy ilé tí wọ́n fẹ́ kó ńlẹ̀ kìí sọ kékeré owó tán fi destroy tán fi dúná sí Nàìjíríà ń ló wá garun sí máàjì nísìnyí o àwọn èèyàn náà wá ń gbé wọ́n ní sọ ó sọ òótọ́ dìgbà tí Buhari kú ẹjọ́ sí ìjọba ni ẹjọ́ jẹ́ ni o ẹjọ́ wà ń bẹ̀ ni nígbà tó jẹ́ kíní o sọ̀rọ̀ báyìí o àbíta ni speaker nígbà tí Buhari mú ti ẹ̀rántí ìgbà tẹ́lẹ̀ ìṣe speaker Dogara yìí ní 2015 first time Buhari ó ní speaker o ó rà pé Tambuwa náà ṣe Tambuwa ó rà pé bàrà Gbajabiamila náà ṣe kó tó wá di pé ẹ̀rẹ́ jẹ́ kíní lọ́dọ̀ ààrẹ olódòdẹ gbogbo ilẹ̀ wà ń bẹ̀ nígbà náà tẹ̀sán nǹkan kan o ó ṣe wá jẹ́ gbà tí Buhari kú ẹ̀ bá ń tẹ fídíò rẹ̀ sí ẹjẹ́ àgbọ̀ bó ṣe fẹ́nu ara rẹ̀ sọ. By the time President Tinubu took office, the economic debris of this nation had become too conspicuous to be ignored. 22.7 trillion, we're all journalists here, we know this, had been printed and injected into the economy in the name of waste and means, thereby destroying the value of the naira in our pockets. Also, the dual exchange rate meant that some anointed people were making hundreds of millions of naira of forex allocations from the CBN, which is Central Bank of Nigeria, without producing any goods or offering any services whatsoever. And also tying our crude sales to foreign loans in the name of forward sales of crude was fast becoming the order of the day. Some of the foreign loans had been procured in order to help strengthen the value of the naira, a measure that could only be sustained by what experts call voodoo economics. Ọ̀rẹ́ náà lẹ́sìn báyẹn ọ̀ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà kan kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ o àwọn kan ní ó fi ń wojú rere ààrẹ Tinubu ní bẹ́ẹ̀ bá ti rí ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìsìn ó fẹ́ dàbí ọ̀nà jà tó jáde lọ́jọ́ sí tí wá ń ná jà lọ́dọ̀ ọmọ Nàìjíríà ṣùgbọ́n kò rọ̀jára torí gbogbo ohun rẹ̀ body language ẹ̀ ó sọ wípé ó fẹ́ wá fi wá play politics ó fẹ́ fún ọmọ Nàìjíríà play politics èmi ò sí náà tí ó fi play politics
ṣé ẹgbẹ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́ ẹjá kò mẹ́jà dọ́dọ̀ Dangote níbi tí Dangote tó ti ganu sí máìkì lẹ́yìn Dangote à ń lọ sọ́dọ̀ Bwala tó ti tàbùkù Àtìkù tó ní sójú rẹ̀ fọ́ ni mo ní dọ́pọ̀jú Àtìkù fọ́ sólójú ń dùn ni ẹjá dọ́dọ̀ Dangote náà wọ́n ní Dangote ti gbàràdà wọ́n ní ó gbóúnjẹ fẹ́ gbẹ́ ó gbà ó bọ́ ó wọ́n ní ògo NNPC nílò Dangote ti gbògo lọ́wọ́ wọn ó ti ń lògo wọn ó ti ń lò lọ́n tiẹ̀ ṣe ti gbọ́ epo rọ̀bì kọ́ epo bẹntiró tán yọ nínú epo rọ̀bì irú ilé tí mọ́tò yín lò tọ́kadà yín lò tí jẹnẹrétọ̀ yín lò síìpù odidi kan vẹ́sùn ńlá náà ló export lọ sí USA túmọ̀ ẹ̀ náà ni wípé kì í ṣe epo rọ̀bì ní ìsinyìí o ṣé mọ̀ pé wọ́n máa ń sọ nǹkan kan nínú economy wípé kéèyàn export derived product ó pè ju kéèyàn export odidi raw materials lọ. Tinubu wà lára ntàrà Tinubu ṣe bánu sí north tán fi ń ṣe orí pé ẹ mọ̀ export raw materials mọ́ ẹ fi raw materials ẹ fi ṣe nǹkan irú raw materials irú crude oil ní ìsìn kìí ṣe nǹkan kan lẹ́rìí yọ́ ń bẹ̀ eléyìí bẹ́tà epo bẹntiró ní Dangote export lọ US wọ́n wá sọ wọ́n ní ó tún náà fẹ́ sọ̀rọ̀ lórí àwọn trucks tó ń kó wọlé mo ní ṣé wọ́n sáà ní fi truck pa àwọn èèyàn mọ́ sí ń pa àwọn èèyàn bí ẹdìyẹ pẹ́pẹ́pẹ́ ha ẹ wá nǹkan ṣe sí o ṣùgbọ́n ní iṣẹ́ ló ń fẹ́ fi wá àwọn wo ló wá fẹ́ fún iṣẹ́ ṣé kò ní jẹ́rú àwọn tí VDM tú àṣírí wọn lọ́jọ́ sí ìmí ò ní driver's license ìmí tó ní ó ti expire ó dẹ̀ ṣe ríṣẹ́ ní bíi May tó ń bá Dangote wà truck wọ́n dẹ̀ gbà ṣiṣẹ́ wọ́n dẹ̀ ní wọ́n dá wọn dúró lójú títì débi pé wọ́n mọ̀ pé láìsẹ̀nsì wọn ò wà valid kẹ́ bá mọ̀ páwọn apààyàn pọ̀ lójú títì tí wọ́n mọ́tò tẹ́ ń pè ní driver o apààyàn pọ̀ o bá ti rí tí ń tẹ ọ́n tàbí tí ń sáré wèrè bọ̀ lẹ́yìn rẹ̀ park níṣẹ́jú kan jó bá tiẹ̀ lọ wọ́n ẹ̀ mú yàn sí ẹ mọ́ bá lagídí o mi ìbáyàn lagídí mi mo ní Nàìjíríà lẹ́kọ̀ọ́ wọ́n mọ́ bá wọn tí mọ́ fa accident jù nìyẹn ìmọ̀ lọ́nà bẹ́rí sí mọ́ ti gbèrí sí ìmọ̀ lọ́nà ọ̀pọ̀lọpọ̀ wọn sì rèé wọn àmọ́ ẹni tó lọ́nà náà méjèèjì ẹ bá ń tẹ́sí lábẹ́rẹ́ jágbọ́n rẹ̀ lẹ́nu Dangote. Even now with the truck that we bought, we're only doing 60% of our own cargo. We're not trying to take anybody out of the market. These trucks we launched, we didn't stop anybody from his work. You are saying that there will be lots of jobs. Are our own tankers going to be driven by robots? They are not robotic trucks now. They are trucks that, yes, and by the time you take a workshop manager, mechanical, electrical, okay, people who look after tires, people who look at logistics, movement of the truck, dispatch, back office, every truck is about 6 people. So these 4,000 trucks they are fighting over, it will create 24,000 jobs. And let me give you also another good news. What you are saying is that our salary is almost 3 times or 4 times their own. I mean, our own, you know, after 5 years, free accident, nothing, a driver can apply. Since we are driving hazardous goods, you can apply and get a housing loan. Our drivers earn more than graduates. If you look at what they earn in a month, it's almost 4 times minimum wage. And you are saying that, no, don't create jobs. If you look at it, that's why I said that my people, when you got here, I'm sure my people took you around and show you some of the trucks. And please go and ask anybody. I don't want to tell you, but go and ask everybody. It's not every truck that you can load here. You know, with just a spark from the silencer, the whole place can catch fire. But see, some of them, when they come, we have to manage because we actually don't have trucks. And I can show you, by the time we load Tuesday, Wednesday, Thursday, and Friday, Saturday, Sunday, and Monday, you see the volume will crash because the trucks are not there. They are talking about 30,000 tankers. It is bullshit. Excuse my language. It's not true. Nobody has 30,000. 30,000 why? How? What do they carry? So to actually, you know, ask all these things and say, no, you know what? Let's make even life easy. Okay, because the question of you joining a union, if you look at the act, I think it was section 12, subsection 4 also,
It said that it's voluntarily. You have to volunteer to join a union. Even religion is voluntary now. I can't force you to be a Muslim if you are a Christian. You cannot force me to change my religion. I will choose. And if I think I'm doing the wrong thing, tomorrow I will decide I'll move and change to another one. So it is not a question. Nobody will lose any job. And if they have that issue, any of their driver, because the fight is over driver, any of their drivers who doesn't have a job and he wants to join these people to earn more money, he is welcome. Wèrè paraku Dangote ìwà láì. For the first time, mo rí ibi tó ti bínú, ó sì rọra sọ gently. Rí ibi tó ti sọ bú àti kíni wọ́n pe bú kíni ní Yorùbá náà. Ìsọkúsọ pé kán gbẹ́nu wọn sọ́hùn. Ó tún ní kán dáríjì òun pẹ̀lú èdè tó ń pè. Ó ní wọn ní 30,000 trucks. Dangote ti gbàràdà lọ́wọ́ wọn. Ó gba ògo wọn. Tó tún fi wọ́n pa wẹ̀dẹ́. Abẹ́rẹ́ ó ní ìkankan míì ẹni tí ò bá lálùyọ nínú àwọn dẹ́rẹ́bà wọn kó wá join àwọn ó ní ×3 tàbí ×4 làwọn fún wọn lówó oṣù pé wọ́n kàn halẹ̀ ní ajá inú ìwé ni wọ́n. Somebody that just come and say no, don't operate. Pact. Where and how? Nobody will lose his job. We are creating more jobs. We are looking for people now. If you have anybody, please introduce. We are employing drivers. We are employing mechanics. No, it's true. We have now a total of almost 40 or 50 Chinese only to stay here for 3 months and train Nigerians to be able to service this because we can't afford foreigners. But local, they can. You see, these trucks that we have, they are like Peugeot. You know Peugeot, that's why Peugeot was very, very good, was rugged. Any village that you go, when you have a problem, the mechanic in that village can repair it. So that's what these ones are. They don't need much of training. So forget about all this one, saying somebody will do. Which job is somebody going to? We are creating 24,000 jobs, minimum. And it's not that we will stop at this one now. Next phase of our this from January, we are looking at even electric vehicles. Yes, so it's not a question of, this. So when we now just come, you want to tell me that, no, keep using these old trucks. And now if there's an accident, may God forbid, you want to come and say, what, sorry. Ibi tó bá dé náà ẹja wa náà dá sí pé tí àwọn old trucks tí wọ́n ń gbé kiri pé ó tiẹ̀ ti kọ́kọ́ sọ síwájú pé ó lè lana any spark báyìí ó lè jó refinery òun kán mọ̀ kó bá òun ẹlẹ́ẹ̀kejì tó wá sọ ni pé ó tún lè dá accident ilẹ̀ láyé bá pàkíyèsí mi sí pé ẹ mọ̀ gbọ́ ọ̀tá náà o náà ni o àwọn trucks ẹ̀ ń pa àwọn èèyàn kiri o mo ní àyà ọ̀pọ̀lọpọ̀ àwọn trucks orí ti ń pa àyàn yẹn àwọn tó tán gbé sí abẹ́ wọn ni ò tán kọ Dangote sí o àwọn tán gbé sábẹ́ wọn ni o èmi ò sọ pé truck Dangote ò pààyàn rí gbogbo àwọn tí VDM wọ́n dárúkọ ilé iṣẹ́ tán bá ṣiṣẹ́ ṣùgbọ́n Dangote náà ń gbépo náà ń bá gbépo ṣùgbọ́n wọ́n dárúkọ àwọn tó ní wọn kì í ṣe Dangote directly so ráwọn eléyìí ní ìsìn truck tuntun kò tuntun òun yẹn ò sọ pé kó mọ́ l'accident o ṣùgbọ́n yóò dínkù àti pé ní ìsìn báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rí tán ń gbé old truck síkiri ńgbà náà ó rí wípé ò ní rí wọn lẹ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ dẹ́rẹ́bà wọn ń ya lọ sọ́dọ̀ wọn nìyẹn àwọn tó ní trucks ní òfòríkò gbogbo àlẹ́ wọn ní ìsìn Dangote ti dẹ̀rù jẹ̀jẹ̀ sí wọn lọ́kàn ó ti dì sí wọn láyà ó tún wá jáde tán nísìn ó ń fi gbèrágà sọ̀rọ̀ àbí ò sí gbèrágà náà ọ̀rọ̀ rẹ̀ èmi rí gbèrágà náà ọ̀rọ̀ rẹ̀ tí ìbá ṣe ti àjẹ́ndà Fúlàní tá à ń rí mọ̀ yìí Dangote ni ò bá rúùlù gbogbo wọn pátápátá. ó náà rẹ ti báyẹn o ẹja wa lọ sọ́dọ̀ Bwala tó ti ń pe ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ rí tó ń pè ní afọ́jú amukumẹ́kọ sóòríran nìní pé ó rí gbogbo ń táàrí olódo lẹ́ ń ṣe sójú rẹ̀ fọ́ ní Àtíkù. mo ní ọ̀rọ̀ burúkú wà lẹ́nu Bwala òun náà ló sọ pé ọ̀gá àwọn òrógolo pé ògo rẹ̀ kì í ṣògo ààrẹ pé ògo gbákejì ibi tó go rẹ̀ ìpẹ̀kun ògo rẹ̀ náà nù òun ló tó ní sójú rẹ̀ fọ́rí o ẹ bá ń tẹ̀sí ilé àgbà mi ò mọ̀jú tó ṣe ń sọ bẹ́ẹ̀. National interests far outweighs former boss or whatever boss. The most fundamental thing is the issue he has raised. Does he have a valid point? He does not, because the data suggests otherwise. And the opposition, what then do you expect them to do? Other than to try their best to see how they can demarcate the government in order to create the buzz around. But aside, the opposition, this is, what you hear on the streets. A lot of Nigerians are actually hungry. Well, what you told me is what he said. I'm reacting to what he said. If you have other facts about what the Nigerian people say in relation to what he said, then mention the Nigerians that I can react to it. I don't react in abstract. You ask what he said. I'm saying, what do you expect him to say?
What do you expect him to say other than to try to demarcate the government? But does the fact of what he said are tenable? The answer is no. What did he say? You just referred to what he said. He said, we are creating hunger. Is he blinded, or doesn't he hear the fact of the progress we've made? Take, for example, we are here seated. He has not been able to contextualize the fact that we have increased foreign reserve. He has not contextualized that we have export. This, our net export, has increased. We have less dependency on import. We have created a structure that has based and stabilized the economy. He won't talk about that. He won't talk about the cesarean section we provided in all the hospitals in Nigeria, how that people don't have to suffer. He doesn't talk about that. He doesn't talk about the nail fund we have provided. He should be able to speak and say whether it's working or not. He should also be able to speak about the fundamentals that we've set in place. These are the things they destroyed over the years. So whenever somebody is coming, because talk is cheap, whenever somebody comes to say what this person is saying is wrong, ask him to contextualize. Because you cannot, they started first by saying our economic model is wrong. Now, after 2 years, we've been able to prove them otherwise. The people move the trajectory. It's no longer distant. They are dog whistling for civil unrest. How then do you judge people who have national interests? At their level, what have they done to reduce the suffering around the people around them? So, talk is cheap. I would rather that you correlate what he said to specifics of fact. This rhetoric of Nigerians are hungry, we have to be able to grow out of it. Nigerians were hungry in 1960, hungry in 1980, hungry in 1990, hungry in 1999. It was between 1999 to 2003 that somebody sang Nigeria Jaga Jaga. You mean he sang in abstract? That was a problem at the time. Yeah, there has never been, let me land. There has never been a time in which there is no one problem or the other as far as the Nigerian people is concerned. But judge the metrics. Have you ever heard any government official come out to say Nigerians are not hungry? No. So judge us not by the rhetoric of Nigerians are hungry. Judge us by the dynamics of what we are putting in place, whether it's not working. Well, like the way your colleague asked the question. He said, we promised CNG. But recently there is a withdrawal of, these are facts you are speaking to, it's much more better than Nigerians are hungry. Ṣé àti ẹ̀rí bí tó ti ń fọwọ́ sórí tó ń fọwọ́ sójú fún ọ̀gá rẹ̀ àtijọ́ tó ní sójú ẹ̀ fọ́ ni ṣé tí rẹ̀ ti di ni ìyẹn Àtíkù náà ló ń bá wí. Eléyìí lágbára o, agbára bá ti gùn yàn báyìí ìwọ̀n gùn yàn délẹ̀ ni. Àtíkù ló ní sójú ẹ̀ fọ́ ṣé tí rẹ̀ di. Èmi ò ní sọ nǹkan kan sí o, ó lè lọ bẹ̀bẹ̀ lẹ́yìn. Ó náà lẹ́sìn báyẹn àwọn èèyàn ní kì í ṣe ọ̀gá rẹ̀ nìkan lágbára ń gùn, ọ̀gá rẹ̀ present, ọ̀gá méjì ló ní, ó ti deny kan. Wọ́n ní agbára ń gun àwọn tọ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀ náà mú ní bí èèyàn bá ti wà ń power agbára ó gùn. Bó sẹ́yìn náà ń kọ́ agbára ò ní gùn yìí. Ọ̀rọ̀ ẹnu ẹ̀lẹ́ ti gbọ́ yẹn o tó sọ wípé sójú ọ̀gá òun tẹ́lẹ̀ fọ́ ni, ọ̀gá tí ń pè rẹ̀ tí ń sanwó rẹ̀ tí ń mú náà jẹ́ kán mọ́ o. Ẹ já kó lórí ọ̀rọ̀ tiẹ̀. Ẹ já dé ilé ìwòsàn teaching hospital ní Kano. Wọ́n ní kì í ṣe iná ìjọba tí wọ́n já ló fa ikú àwọn aláìsàn o. Wọ́n ní ẹ wá gbọ́n tó ṣẹlẹ̀ gangan àyà nídìí plé wọ́n fẹ́ yí ọ̀rọ̀ yìí ni pé wọ́n ti mọ implication tán ṣe, wọ́n ti mọ̀ wípé tí àwọn ẹbí àwọn olóògbé yẹn tán bá bá wọn fa case wọ́n máa wọ́n ní àwọn mú ní àyà ó ṣókùnkùn sí wa. Àti gbá lákọ̀ọ́kọ́ àyà lákọ̀ọ́kọ́ wo la gbọ́ ọ̀gá mi ẹ máa gba nǹkan gbọ́ jù pé ṣe bí agbẹnusọ teaching hospital jáde ló sọ̀rọ̀ àwọn ọ̀gá rẹ̀ ṣe wá ń tún jáde ní ìsìn tán fẹ́ yí ọ̀rọ̀ jẹ́ àgbọ̀ lẹ́nu wọn. A sì mọ̀ retí káwọn ẹbí olóògbé yẹn náà kán mọ́ ń fa kéèsì kán náà sọ̀rọ̀ àbí olóòótọ́ ni ọ̀gá mi bá sì sínú jẹ́ àtúngbọ́ second version kán mọ́ ń parọ́ fúnra wọn àwọn wá kó bára wọn ni ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ jẹ́ àgbọ̀ lẹ́nu ọ̀gá agbẹnusọ teaching hospital tó sọ̀rọ̀ lánàá ọ̀gá ní òun fẹ́ sọ fásán tó. Of others faced hardship after electricity was cut due to unpaid bills running into hundreds of millions. The crisis prompted the intervention of the Kano State Commissioner of Police, Ibrahim Bakori, who summoned both parties for an emergency meeting to protect public health. The hospital's chief medical director, Dr. Abdurrahman Shishi, admitted the hospital owes about 800 million naira, but says steps are being taken to settle the debt. Unfortunately, on Friday, around 5 p.m. in the afternoon, Kedeko decided to come and cut off the line. Already requested for intervention from the Ministry of Finance, and they have been processing it. Just last week, before this incident occurred, we were in the Ministry of Finance, and they give us assurance that any time government has gotten some money for intervention, will be among the people that will be selected in order to pay this huge debt to Kedeko. On the reported debts linked to the outage, Dr. Shishe insists they cannot be directly blamed on power failure. I'm aware we have lost some lives in ICU, and this is not an uncommon event. However, we'll find out specifically if this power failure has actually resulted in the death of anybody in the hospital, not just the ICU. On his part, the managing director and CEO
Kano Electricity Distribution Company, Abubakar Jimeta, defended the disconnection, citing a 1 billion naira unpaid bill, but confirmed that electricity has now been restored following a peace resolution. What has been happening over the years is that Aminu Kano Teaching Hospital can afford or cannot be able to pay their bills 100%, which is an issue to us, because we are also expected to pay our bills 100% back to the market, right? So of course it's a challenge. So you got to assume that they have an outstanding of almost $1 billion naira that they have not paid. sẹ́yìn náà rí pátì méjèèjì wọ́n ṣe ń yí àwọn nàìjíríà sípòrò tán yí wọn sébè at the end of the day wọ́n ti ṣètò ọ̀rọ̀ ara wọn wọ́n ti dá iná mọ̀nàmọ́ná padà ẹ̀mí àwọn èèyàn tán kú ń kọ́ wọ́n wá ń yí àwọn èèyàn wọ́n lè dá ẹ̀mí padà o ó dọjọ́ tán bá ka ẹ̀mí sí nàìjíríà tán válú ẹ̀mí tán mọ rírì ẹ̀mí tán mọ ìdíyelé rẹ̀ kí nǹkan tó sẹnu rẹ̀ wọ́n fẹ̀mí ṣòfò ojú nàìjíríà. arákùnrin tó sọ ẹ káàbọ̀ padà arákùnrin tó sọ wípé bí Fubara ṣe fẹ́ padà sórí àlééfà ìjọba wípé ó máa kú rẹ̀tẹ̀ pé zero power ló máa bá wọn ti gba owó agbára lọ́wọ́ ẹ̀ pé wọ́n máa tì í bí gọ̀ǹgọ̀sù èdìdà rẹ̀ bó o ṣe gbọ́n tó náà ló gọ̀ mo ní sọ wá sọ pé kí Fubara mọ́ padà sórí àlééfà ni ó náà lè power lè change hand gọ́vnà ní lọ́jọ́kọ́jọ́ òun náà máa ní géèmù tiẹ̀ tó fẹ́ play jẹ́ ajó padà bẹ́ẹ̀ náà ká wo ó là ní zero power ló máa bá gbogbo agbára wọn ti gé yẹ ẹ bá ń tẹ̀sí lábẹ́ ẹja bọ̀rọ̀ lẹ̀ láàrin pẹ́. You know, it's extremely difficult, and I think the governor will be finding himself in a very difficult situation. First of all, the way politics has played out in Nigeria, almost every situation is a governor in leaving office looks for somebody who he believes can continue whatever agenda they had moving forward. But time and time again, we find out that where the new governor or whoever has come in as governor is left alone to kind of run his administration, then things kind of progress. Where you then see that that doesn't happen, almost always we have ended up in this whole Godfather, Godson fight. And it's never been good for democracy. Everywhere that fight has occurred, the people have tended to suffer a lot more. My prayer is that as we come back, because we don't know what we're going to see starting from tomorrow, the one thing that we are sure about is that the governor is not in a position to make any decision. So to your question, what I would do if I were him would be to now sit down with the honorable minister and appeal for some leeway to allow certain decisions to be taken by me as governor and others to be taken by him, whatever peace agreement they had. The truth is that we do not know the details of that peace agreement, so I cannot tell the extent or the limit of the powers that he has now. Let's just put it in as clear terms as we can. Rotimi Amechi used to be the leader of APC in Rivers State. He has moved to ADC, and that removes him out of the equation as far as these parties are concerned. APC has a legally recognized structure. And that structure, I ran twice under that particular structure, APC structure, and I'm the leader of APC in Rivers State today. ẹ wo arákùnrin tẹ́ rí tí ń sọ̀rọ̀ yìí inú ẹgbẹ́ APC ló wà mo fẹ́ kọ́rọ̀ yìí ya ẹ jẹ́ àkọ́kọ́ fún yín ní gist ká fún yín ní latest láti Rivers Fubara ti padà ààrẹ Tinubu wọ́n ti lift emergency rule wọ́n ní kò sí mọ́ so ìtumọ̀ ẹ̀ náà ni wípé àtàwọn ọmọ iléèwé wọn aṣòfin àti Fubara wọn ti padà tí arákùnrin wa ń sọ ni wípé Fubara ò lágbára mọ́ pé wọ́n ti jọ ní àkọọ́lẹ̀ àjọmọ̀ tó jẹ́ wípé tó bá padà dórí oyè ó máa nílò láti bẹ̀bẹ̀ tàbí kó máa tọrọ tí ó lè ṣe tó lè lo agbára fún lọ́wọ́ Wike lálágbára Rivers nísìn ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé ibi tí Amechi tó fẹ́ gbàyọ sí wọn tí Wike ń ṣe nínú ẹgbẹ́ PDP tí ń dàrú náà fẹ́ ṣe báyìí tí ààrẹ Tinubu ń lo Wike fún òun náà fẹ́ lo arákùnrin fún nísìn. Ẹgbẹ́ APC títí di àkó yìí wọ́n ní peace of mind díẹ̀ ní Rivers ṣùgbọ́n arákùnrin ló wá ń claim pé òun ni leader APC báyìí so bóyá náà wọ́n fẹ́ dábì version méjì tàbí mẹ́ta lẹ̀ exactly nǹkan dálẹ̀ nínú ẹgbẹ́ PDP ẹ sì mọ̀ pé APC ò jẹ́ kán rójú ráàyè bóyá ní ìsìn mo dà pé ọwọ́ agbára kùrùkẹrẹ ní tó fẹ́ mọ́ ṣẹlẹ̀ Rivers ní ẹni ìsìn wọ́n fẹ́ ṣe ń tán ṣe fún wọn wọ́n fẹ́ dá padà fún wọn àwọn náà wà láàrin àwọn ẹgbẹ́ APC náà irú ẹni tí ń sọ̀rọ̀ ní ìsìn ọmọ ẹgbẹ́ APC ni ó sì ń claim pé òun ni leader APC ní Rivers báyìí so nídìí èyí
àwọn náà fẹ́ dá fásán lẹ̀ tán fi mọ́ para lé ẹjọ́ tí nǹkan ò fi ní sẹ́nu re ní tán fẹ́ ṣe fún wọn nìyẹn. ṣùgbọ́n ká mọ̀ wò lóòótọ́ o Akí Fubara káàbọ̀ ó padà sórí àga àléfà rẹ̀ òun náà sọ lọ́jọ́ sí ó ní ṣé wọ́n ti ẹ̀bí òun bóyá òun fẹ́ padà ṣùgbọ́n jọ bí ẹni pọ́ fẹ́ padà àwa mọ̀ wò ó bóyá yóò fi ọwọ́ wẹwọ́ pẹ̀lú Wike àti ìgbúrò Wike náà bóyá mọ̀ Wike mọ̀ wọ́n fìrà ẹ̀ pamọ́ ni kò tí ì ya bóyá ara rẹ̀ sì ti dá ṣùgbọ́n àmọ́ wo dán tí Fubara náà fẹ́ pa àmọ́ wò bóyá yóò kúkú aláìmọ̀ wọn if you cannot beat them you join them bóyá yóò lo fìlà olódòdẹ bóyá fìlà wọn ni yóò mọ lò ní ìsìn bóyá yóò kúkú defect sínú ẹgbẹ́ APC ọ̀gá rẹ̀ sì rèé tó jẹ́ kìíní gan Ègún tó ti fẹnu ara rẹ̀ pè lọ́jọ́ sí ìyẹn Wike pé tóun bá fẹ́ gbẹ́ PDP sílẹ̀ kí Ọlọ́run kó mò ń lọ òun náà sì rèé yóò mọ irú ẹ̀mí tó gbóhùn wọ̀ lọ́jọ́ sí tóun fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jáde èmi lérò pé n tó mú nìyẹn torí by all means in all perspectives ó ti dára inú ẹ̀mí ló wà pẹ̀lú ẹgbẹ́ APC inú ara ló wà pẹ̀lú ẹgbẹ́ PDP abara méjì ní Wike inú ẹgbẹ́ PDP ló wà ṣùgbọ́n ara ló fi wà ń bẹ̀ inú ẹgbẹ́ APC ní gbogbo ẹ̀mí rẹ̀ wà ó sì ń ṣiṣẹ́ fàárẹ̀ olódòdẹ bóyá torí ẹ̀ ní ó sì fẹ́ kúrò ń bẹ̀ as member tí ò fẹ́ resign ó ń dúró kan léwu mo sì rò pé àwọn yẹn náà gbọ́n wọn fẹ́ lé wọ́n fẹ́ kí Ègún yẹn ṣiṣẹ́ lórí ẹ̀ torí èmi náà wò pé kí ló dé tí PDP ò lé látijọ́ yìí wọ́n fẹ́ kí Ègún yẹn ṣiṣẹ́ lórí ẹ̀ torí ìtàn bá lé tó bá kó nu ẹgbẹ́ PDP látara pọ́n lé Ègún yẹn lè wọ́n ṣiṣẹ́ mọ́ n tó sọ lọ́jọ́ yẹn ni pé òun ò ní fẹ́ ẹgbẹ́ PDP lẹ́ ọjọ́ tó ń bá fi ẹgbẹ́ lẹ̀ ni kó ń kú kọ́lọ́ mú un lọ mi ò sì rò kò fẹ́ lọ ní ìsìn kò tí ì fẹ́ lọ bá bàbá God so ó ń wo wé ọ̀rọ̀ rẹ̀ tó sọ ṣùgbọ́n ká náà lè kú òní ọ̀rọ̀ yẹn ò lè ṣẹ́ mọ́ lára ó mà ṣe o so òun náà nígbàgbọ́ nú ọ̀rọ̀ náà sì sàn ọmọ Nàìjíríà báṣubàṣu rẹ̀ já mọ́ wo bí ó ṣe lo agbára ó gùn dáadáa báyìí ìyẹn Wike ni mò ń sọ o ká mọ̀ wo bí Fubara náà tán pè lẹ́dùn arinlẹ̀ bí ó ṣe mọ̀ da ìtọ́ lẹ́nu àbí wá pè yẹn lẹ́dùn arinlẹ̀ ká mọ̀ wò èèyàn wà nípò agbára kò sì ní lè lò kí ló wà ń bẹ̀ fún un. ó dáa níbẹ̀ ìjà wa sáré dé ọ̀dọ̀ àwọn ẹbí tó ń fi ẹjọ́ ọlọ́pàá sun ọlọ́pàá tó fi ń sun ó dáa káàbọ̀ padà ìjà wa tara ṣàṣàkà dé ọ̀dọ̀ àwọn ẹbí yìí o ẹbí dada Yusuf tó ń fi ẹ̀sùn kan àwọn ọlọ́pàá wípé àwọn náà na ọmọ àwọn láhàámọ́ tó fi kú o ìdílé ọmọkùnrin kan ẹni ọdún 23 tí orúkọ rẹ̀ ń jẹ́ dada Yusuf ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fẹ̀sùn kan iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ondo lórí ohun tó ṣokùnfà ikú ọ̀dọ́ náà ò lẹ́yìn tó pàdánù ẹ̀mí rẹ̀ nítorí àtìmọ́lé ọlọ́pàá o ìdílé náà ní Yusuf dèrò ọ̀run lẹ́yìn tó farapa èyí tí ìdílé rẹ̀ ní ó wá láti ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tí wọ́n tì mọ́lé ní ọ̀nà tí kò bá òfin mu nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ Afọlábí Bísóyè tó jẹ́ mọ̀lẹ́bí olóògbé ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ olóògbé náà ní ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2025 yìí gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé síwájú iléeṣẹ́ ọlọ́pàá mú olóògbé náà tí wọ́n sì tì mọ́lé wọ́n lù nílùkulù débi pé wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ ó fi kún pé àwọn ọlọ́pàá fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn mọ̀lẹ́bí rẹ̀ létí lẹ́yìn tí wọ́n gbé olóògbé lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n tún ti gbé lọ sí ilé ìwòsàn míì wọ́n transfer rẹ̀ kiri lẹ́yìn tẹ́ ti lù tán ẹni transfer rẹ̀ kiri kò sí túlẹ̀ mọ́. Afọlábí ní lẹ́yìn ọ̀pọ̀ ìgbìyànjú àwọn dókítà láti dóòlà ẹ̀mí olóògbé ó pàdánù ẹ̀mí rẹ̀ nítorí ìfarapa tó ní lásìkò tí àwọn ọlọ́pàá lù ú. Afọlábí sọ pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Scorpion Squad tí ọ̀gá àgbà Ọláyíyà Kazeem léwájú fún ní ilé ẹ̀kọ́ gíga Federal University Technology mú olóògbé náà lásìkò tó ń lọ sí ìlú Àkúrẹ́. Wọ́n lu Yusuf títí tó fi dákú láti fi dáàbò bo ara wọn láti yí ọ̀rọ̀ láti dọwọ́ bò wọ́n ní àwọn ọlọ́pàá náà fẹ́ gba ọ̀nà èrú láti fọwọ́ bo ohun tó ṣẹlẹ̀ wọ́n kọ́kọ́ gbé lọ sí ilé ìwòsàn iléeṣẹ́ ọlọ́pàá ní Àkúrẹ́ níbi tí wọ́n ti sọ fún àwọn ìdílé rẹ̀ pé wọ́n yìnbọn lù ú ní àyà lásìkò tó wà ní àhámọ́ àwọn olóyìnbọn lù wọ́n náà lọ́n sọ bẹ́ẹ̀ nítorí bí ara rẹ̀ ṣe rí wọ́n gbé lọ sí ilé ìwòsàn Federal Medical Center wọ́n yìnbọn lù láyà wọ́n sì fẹ́nu ara wọn sọ. Wọ́n ní Ọ̀wọ̀ ni wọ́n gbé lọ ní medical center tó sì lo ọ̀pọ̀ ọjọ́ pẹ̀lú afẹ́fẹ́ gáàsì ó ti wà lórí oxygen. Wọ́n ní ó dùnni púpọ̀ pé àwọn pàdánù Yusuf ní ọjọ́ 7
oṣù kẹsàn-án ọdún 2025. Afọlábí rọ ìjọba láti rí i dájú pé ìdájọ́ òdodo wáyé lórí ọ̀rọ̀ náà. Kí wàá ní iléeṣẹ́ ọlọ́pàá sọ nígbà tí oníròyìn kàn sí iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ondo, wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n ní ọ̀rọ̀ kò rí bí ìdílé náà ṣe gbé kalẹ̀ o. Wọ́n ní pàápàá kò sí nǹkan tó jọ mọ́ pé àwọn lu olóògbé ní ìlúkulù. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo Olúṣọlá Aláyàndé ní ṣàlàyé pé kì í ṣe nítorí pé wọ́n lu olóògbé náà o ló ṣokùnfà ikú rẹ̀, kí ló wá ṣe. Ó fi kún pé ọlọ́pàá gbé olóògbé náà lọ sí kí ló ṣe tẹ́ fi gbé lọ. Ẹ gbé lọ ilé ìwòsàn lẹ́yìn tó bẹ̀rẹ̀ sí máa ṣe àìsàn tí wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú dialysis nítorí agbára ilé ìwòsàn ọlọ́pàá. Lẹ́yìn tí ò ṣe dialysis kò tó kẹ́ tó mú. Irú story wò iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ní wọ́n mú iṣẹ́ yìí pẹ̀lú ìlànà tó yẹ tá a sì mú ohun tí a ń ṣe. A kò kí ń lu ènìyàn tàbí fààyè gbà rárá. Àgbọ̀ntẹ́ ẹ̀ sọ. Àsúré gbé ọmọ náà lọ sí ilé ìwòsàn tí wọ́n sì ní ká tún gbé lọ sí ilé ìwòsàn FMC nítorí ilé ìwòsàn iléeṣẹ́ ọlọ́pàá kò ní agbára láti ṣe ìtọ́jú olóògbé náà. Ẹ lọ ṣe ìyẹn tó bá ti ẹ̀jẹ̀ kan ṣe àti rí justice Nàìjíríà lè o. Gbà ní kan lọ ṣe autopsy ṣùgbọ́n lẹ́yìn autopsy nǹkan kí ló fẹ́ ṣẹlẹ̀? Má ṣe o. Ká tó lọ sí tàwọn Chinese tán ní kan wọ́n kó àwọn ọmọ yìí Chinese òun láàfi káàdì ìròyìn ńlẹ̀ lónìí. Wọ́n ní èèyàn méjì dèrò ẹ̀wọ̀n fún ẹ̀sùn pé wọ́n fẹ́ fi ẹyẹ àjẹpà rẹ̀ mu ní ṣé ẹ tó ti mú àwọn spiritual ní ìlú tìyìn ní kí ṣe Nàìjíríà ló ti ṣẹlẹ̀. Wọ́n ní ilé ẹjọ́ kan lórílẹ̀-èdè Zambia ti ju ọkùnrin méjì kan sí ẹ̀wọ̀n ọdún méjì fún pé wọ́n jẹ̀bi ẹ̀sùn gbígbìyànjú láti fi agbára àjẹ́ tí wọ́n ní láti pa ààrẹ orílẹ̀-èdè náà Àkáìndé Ìchẹlẹ́mà. Áfíríkà ní ìdórú nǹkan báyìí. Àwọn ọkùnrin méjì tó gbàdájọ́ ẹ̀wọ̀n náà ní Leonard Firi ọmọ orílẹ̀-èdè Zambia àti Justin Mabuleze Kandunde tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Mozambique. Wọ́n ní oṣù kejìlá ọdún tó kọjá ni wọ́n bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn kéèyàn ní ẹyẹ àjẹ́ tán fi kàn wọ́n. Wọ́n sì tún bá ọ̀pọ̀lọpọ̀ oògùn abẹnugọ̀ngọ̀ lọ́wọ́ wọn àti ẹranko ọ̀gà kan tó sì wà láàyè. Ìwòye mi lórí ọ̀rọ̀ yìí ni pé àwọn méjèèjì yìí kì í ṣe ọ̀tá rẹ̀ nìkan bí kò ṣe wípé ọ̀tá gbogbo ọmọ Zambia ni wọ́n jẹ́. Adájọ́ Fine Manyabu ló gbé wọn ní lọ́ọ̀yà gidi. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti wà lẹ́nu ẹjọ́ yìí fún ìgbà pípẹ́, èyí ni ìgbà àkọ́kọ́ tí àwọn èèyàn jẹ́jọ́ nípa pé wọ́n fẹ́ fi agbára àjẹ́ pa ààrẹ. Bó náà ṣe fẹ́ establish irú ẹjọ́ yìí náà? Wọ́n yọ ìbọn, wọ́n yọ àdá, àbọ̀n bábi tán lẹ orúkọ ààrẹ mọ́. Wọ́n ní ibi tí ọ̀rọ̀ yìí ti ṣẹ̀wà tán ti rí díẹ̀ ni wípé wọ́n ní ọmọ ilé-ìgbìmọ̀ asòfin wọn kan tẹ́lẹ̀ wọ́n lòun ló ń sá kiri tó rán Fírì àti Kàndúndé níṣẹ́ pé kán lọ gba ẹ̀mí ààrẹ wọn. Àwọn méjèèjì gbà pé àwọn ní oògùn lọ́wọ́. Èyí tó ń jẹ́ Fírì tiẹ̀ tún sọ wípé bóun bá fi irú ọ̀gá yẹn ṣe oògùn torí èèyàn ẹni náà yóò kú. Ó ti kó bára rẹ̀. Ọ̀rọ̀ ẹnu wọn náà fi mú ọ̀rọ̀ ẹnu rẹ̀ náà fi mú. Ẹ jẹ́ kó ń bẹ ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín gbogbo ẹjọ́ wẹ́wẹ́ báyìí Áfíríkà náà lẹ́ẹ̀tì bẹ́ẹ̀ já wá lọ sílẹ̀ tó kàn wá gbọ̀ngbọ̀n gan-an tó mú káwọn èèyàn máa sọ̀rọ̀. Àwọn kan ń kíra wọn tó mú káwọn èèyàn máa sọ̀rọ̀ làwọn oníròyìn kan wá gbé wọn ní àwọn Nigerian congratulate ara wọn torí wípé ìjọba sign pact pẹ̀lú Chinese pé kán máa kọ́ àwọn ọmọléèwé Nàìjíríà ní Mandarin èdè China. Mo lẹ́yìn tẹ́ lédè tẹ́ tún lè gbégbá èdè mi confusion ni àyálò èdè mi lélẹ́yìí. Àwọn táwọn mọ value èdè wọn wọ́n lédè o. Wọ́n bá ka èdè tó wà Nàìjíríà ní ìsìn kán tiẹ̀ wà mú pidgin pé pidgin ẹ̀jẹ̀ àbẹ̀já torí tán bá ní kan àyálò wá sọ fún mi wípé ọ̀gá mi ẹmọ tó ń rò wípé bóyá gbogbo political and diplomatic game tí ààrẹ olódòdẹ àti federal government Nigeria ń play pé wọ́n ti ní àwọn ọ̀ràn Trump pé wọ́n sì dọ́dọ̀ ẹ̀ wọ́n ṣe sí. Mo ní sọ́wọ́ Amẹ́ríkà wá ní Nigeria ti gba independence tán bá tiẹ̀ máa bójú èèyàn jẹ lórí ọ̀rọ̀ èdè a ní UK náà sì ń fojú Nigeria gbolẹ̀ gan tó ráwọn exam kan wà tí ò ti ẹ̀yẹ kọ́mọ Nigeria mọ́ sí.
ẹ̀yin lẹ kó Nàìjíríà lẹ́rú ọwọ́ yín náà ti gba independent ẹ̀yin náà lẹ tún fún wọn lédè nígbà tẹ́ ń lọ pé èdè wa ni ẹ mọ̀ sọ ẹ̀tún wa tán bá tún wá fẹ́ wọ school lọ́dọ̀ yín tún ní kán máa ṣe test of English. So that mo kọ́kọ́ gbọ́ inú mi ti ẹ̀dùn ṣùgbọ́n nígbà tí wọ́n á gbọ́ pé Chinese ni mo ní Yorùbá wà ńlẹ̀ mo ráwọn fọ́nrán kan lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ níbi tí wọ́n fi Yorùbá kọ́ àwọn ọmọ chemistry wọ́n kọ́ wọn ní ìṣirò mathematics further maths wọ́n kọ́ wọn lóríṣiríṣi nǹkan physics tó sì ń yé àwọn ọmọ yẹn kí ló wá dé tó tún jẹ́ Chinese ẹ̀ ń fẹ́ mọ́ tún fi àwọn ọmọ Nàìjíríà sí kinní rè wọ́n ní kágbẹ́nu wa sọ̀n wọ́n ní àwọn òfìgbà kan rí rere nínú Jerusalem Nàìjíríà rí mo ní ó dáa original Jerusalem gan tó bá dà báyìí mọ́ wọn lọ́wọ́ ní Israel wọ́n ní àwọn gan ò ní rí rere kankan bẹ́ẹ̀ àwọn gan ò ní forecast rere kan orílẹ̀-èdè gbọ́dọ̀ rí orílẹ̀ gbọ́dọ̀ rí báyìí orílẹ̀ tí ò lè dé tẹ́lẹ̀ èdè jáàmù ara wọn ẹ̀sùn wa lọ mú Mandarin mọ́ kán máa kó àwọn ọmọ wọn fi sínú curriculum yóò wá graduate láti inú curriculum ó lè wà lára official language tó bá yá bóyá lára owó yín náà wọ́n fi èdè Chinese eléyìí kọjá pé wọ́n fẹ́ ṣe sọ́nà ní USA o lóòótọ́ diplomatically wọ́n lè fẹ́ máa ṣakọ sí USA pé àwọn ń bá wọn ọ̀tá wọn torí ọ̀tá USA ní China báwọn bá wọn ọ̀tá wọn ṣe ẹtún wá sí gàlìgàlì débi wípé ẹtún lọ ń sàyìn èdè nínú Nàìjíríà ṣé èdè oh my God bí ìgbà téèyàn bá jump from fry pan to fire lèmi rí eléyìí sí o tá a sì ń dúpẹ́ lọ́wọ́ aláwòrán pé wọ́n ti ń fèdè Yorùbá kọ́ àwọn ọmọ àwọn ọmọ Nàìjíríà ò tí ì sọ èdè wọn kó múyán lórí wọn tí ì sọ kó yé kébù èdè elédè lẹ́tún lọ gbà mọ́ra mo jẹ́rìí Taore kété tó débẹ̀ ló ní àwọn òlò French mọ́ gẹ́gẹ́ bí official language ọjọ́ òun Nàìjíríà náà kan ní àwọn aláṣẹ ẹ̀yìn àkàndédé jí wípé àwọn òun adopt English mọ́ elédè wọn náà fẹ́ adopt àwọn tí ẹni sínú kìíní máa ti gbòmìnira àwọn onídìí àti máa wédè kiri imagine kórílẹ̀-èdè sẹ́ẹ̀ máa béèrè pé èdè wo ní káwọn adopt imagine Ọlọ́run ti pèsè èdè ilẹ̀ fún wa alédè ti wà. When this announcement was made on Tuesday by the Secretary of the Education for the Federal Capital Territory, Dr. Danlami Ayo, during the inauguration of the 14th Chinese Corner at Government Secondary School, Tundun, Wada, Abuja. Only the Chinese Corner is an educational and cultural center. So, ìtumọ̀ náà ni pé nǹkan mẹ́rìnlá lọ́jọ́ buwọ́lù páwọn ó ṣe. Only may I inform you that in the recent review of our curriculum, the Chinese language has been selected as one of the international languages to offer in senior secondary schools. Wọ́n ní senior secondary schools nìkan. Ẹ gbọ́ kó tó di pọ́n fi léyìí sí ẹ̀yin ọmọ tẹ́ wà senior secondary school. Language foreign language wo lẹ̀ ń kọ́? Foreign language wo lẹ̀ ń kọ́? Mo mọ̀ pé French náà wọ́n máa ń kọ́ wa French nígbà kan but later mi ò rò pọ́n tiẹ̀ sọ̀rọ̀ French mọ́. Ẹ tí ìgbèdè yín tán. English wọ́n fi kó yín lẹ́rú ni ẹ fẹ́ gbọ́ French nǹkan ọmọ French àti ẹ̀gbọ́n tán ọmọ bá fẹ́ travel foreign language tó wá jẹ́ Mandarin lẹ́tún mú mọ́ kínní lo gbogbo akitiyan yìí kẹ́ ẹ lò sórí bóyá Yorùbá fún àwọn tó ń sọ Yorùbá, Igbo fún àwọn tó ń sọ Igbo, Hausa fún àwọn tí ń sọ Hausa. Ayosa ti sọ only this newly inaugurated Chinese corner is the 14th of its kind in the FCT, which center now established in various. Àwọn Hausa kúkú ti ń kọ́ àwọn ọmọ wọn lédè tẹ́lẹ̀, wọ́n ti ń kọ́ wọn láwùsá. Ibi láàrin mọ́ o, kàn wọ́n sọ èdè ń pọ̀ sí i, ìbédè ṣe ń pọ̀ sí i. Confusion is becoming more. Confusion break ìbònú òye pa. Ó láàrin rí ìjọba ìlọ èmi ò sì wá gbọ́ China ni wọn bá fi ṣe outro tí kí n fi kí yín dá ọ̀rọ̀ àwọn chọ̀nchún chọ̀nchán ìchọ̀nchán chọ̀nchán ìjọ̀nchán chọ̀nchán chọ̀nchán. A ṣe nǹkan, a sì tomorrow by God's grace. God bless you.